tún rí ìrànlọ́wọ́ gbà láti wà níwájú yín gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. For we receive help to be before you as a learner. Kọ́ wa lálẹ́ yìí kó yé wa. Teach us this evening to understand. Àwọn nǹkan tó ń kọ́ wa yìí This thing that you are teaching tó wà us, ní ìmúrasílẹ̀ fún ìjọba tó ń bọ̀. that are there for preparation for the Àkókò coming, sọ pé ìmúrasílẹ̀ fún ìgbé ayé wa ayérayé ológo. or to say preparation for our life in eternal Olúwa life. jẹ́ kó mú èso jáde nínú ayé wa. Let it bring forth fruit in our life. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. We should open our ears and hearts. Sọ̀rọ̀ àwa náà gbọ́dọ̀ ṣí etí wa àti ọkàn wa May wá God sílẹ̀. help us to open our ears and our heart tonight. Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti lè ṣí etí àti ọkàn wa sílẹ̀ ní ìrọ̀lẹ́ yìí. When shall these things be? And what shall be the signs of thy coming and the end of the world? Nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ àti òpin ayé? These things, the destruction of the temple and the destruction of Jerusalem, when shall it be? When shall it happen? Nǹkan wọ̀nyí, ìwópalẹ̀ ti tẹ́ḿpìlì àti ti Jerúsálẹ́mù, ìgbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? What shall be the signs of thy coming and the end of this age? That is, when will the new age, when will the kingdom age start? Pé kí ni àmì wíwá rẹ àti òpin ayé? Ìyẹn ni When will this age end? When will the kingdom age begin? ìgbà wo ni ayé yóò pa ni ayé eléyìí yóò ni ìjọba eléyìí yóò kúrò tí ìjọba mìíràn á sì dé? Just like the question the disciples asked Christ before he ascended to heaven. Bí ìbéèrè tí àwọn ọmọ ẹ̀yìn béèrè lọ́wọ́ Jésù kó tó gòkè lé ọ̀run. Have you now brought the kingdom? Ṣé o ti mú ìjọba wá nísinsìnyí? So that is the similar question. When will the Ìbéèrè kingdom kan náà, begin? pé ìgbà wo ni ìjọba yóò bẹ̀rẹ̀? The question is not when will this world end, Kìí ṣe pé ìgbà wo láyé eléyìí á parẹ́. but when will the kingdom age begin? Ìgbà wo ni ìjọba tuntun mìíràn yóò The bẹ̀rẹ̀? kingdom of the Messiah that you have been expecting through the prophets, when will it start? Ìjọba ti Mèsáyà tí àwọn wòlíì ti sọ nípa rẹ̀ pé ìgbà wo ni yóò bẹ̀rẹ̀? And we have been considering these facts. A sì ti ń wo ẹ̀kọ́ yìí bọ̀ látẹ̀yìn. We have seen how and when Jerusalem will be destroyed. A ti wo bí a ṣe wo Jerusalem mọ́lẹ̀. And we have seen that it has been destroyed. A sì ti rí i pé wọ́n ti wo mọ́lẹ̀. And we have seen the signs that have been following that Jesus prophesied that are still going on up to today. A sì ti wo àwọn àmì tá a máa tó ṣe tá a ṣẹlẹ̀ nígbà kan máa wo mọ́lẹ̀ àti bó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ títí dòní. One of the signs of his coming, Ìkan nínú àwọn àmì bíbọ̀ rẹ̀, that is bringing the kingdom age, ìyẹn mímú ìjọba ọ̀tun wá, bringing the kingdom of David, the kingdom ìjọba of the Messiah. ìjọba ti Dáfídì, ìjọba ti Mèsáyà. That was the question they were raising. Ìbéèrè tí wọ́n bi When Jésù will nílé you yìí come and bring the Messianic kingdom? pé ìgbà wo ló ń padà bọ̀ fún pẹ̀lú ìjọba ti Mèsáyà? And the signs that will take place before that kingdom is established is what we have been looking at. Àwọn àmì tá a máa rí kí ìjọba yìí tó dé òun ni ohun tí a ti ń gbé yẹ̀wò. And those signs particularly concern Israel as a nation. Àwọn àmì wọ̀nyí ó sì kan àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. We have seen the preaching of the kingdom, Àti rí ìwàásù ti ìjọba, preaching the message of the kingdom. ìhìnrere ti ìjọba àbí ọ̀rọ̀ ti ìjọba. Ìrere ìjọba eléyìí tí Jésù wàásù. The gospel of the kingdom tí preached a by tún máa Christ, wàásù ní ìgbà ìpọ́njú. which will be preached in the time of tribulation. Tí a ti wò pé ó yàtọ̀ sí ìrere orí ọ̀fẹ́. We've considered that is different from the gospel of the grace. Thank you. Ibi tí a dé dúró, Where we are now, ẹ̀kọ́ kejì lórí ẹ̀ ni a fẹ́ wò lálẹ́ yìí. we want to consider the Ìyẹn ni second pé àkórí ìtàlẹ́ teaching yìí, on that is topic for this ìríra year. ìsọdahoro. Abomination of So mo desolation. gbé ẹ̀kọ́ alẹ́ yìí ní ìríra ìsọdahoro apá kejì. Abomination of desolation part 2.
nínú ẹ̀kọ́ wa tó kọjá, you can now read your outline. That will help you. Nínú ẹ̀kọ́ tó a ti ṣe kọjá. In our previous study, a ti rí ìsọdahoro oríṣi mẹ́ta pàtàkì. we saw three different Nínú ìwé Dáníẹ́lì. desolation that is in the book of Daniel. Matthew chapter 24 verse 15 is our text. Let's read that so that it will help you to understand what I'm trying to say. Nítorí náà, nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro tí a tẹnu wòlíì Dáníẹ́lì sọ, tí ó bá dúró ní ibi mímọ́, ẹni tí ó bá kà á kí òye kí ó yé e. Thank you. Ìríra ìsọdahoro tí wòlíì Dáníẹ́lì sọ̀rọ̀ nípa rẹ̀. The abomination of desolation spoken by prophet Daniel. Mo sì wá àlàyé tí mò ń ṣe báyìí ni pé nínú ẹ̀kọ́ wa tó kọjá. What we are explaining is in our last topic. Nínú ìdahoro méje tí a rí nínú ìwé Dáníẹ́lì. Out of 7 desolation that we saw in the book of Daniel, mẹ́ta ẹ̀ pàtàkì ló so mọ́ ibi mímọ́. 3 of them were attached to the sanctuary. A sì wá wò pé méjì rẹ̀ ti ní ìmúṣẹ. 2 of them had been fulfilled. Tí àkọ́kọ́ tó ní ìmúṣẹ láti ọwọ́ Antioku ní 167 BC. The first one that was fulfilled by the Antichus in 167 BC. Tí wòlíì Dáníẹ́lì sọ̀rọ̀ rẹ̀ ní orí kẹjọ. Spoken about by Daniel in chapter Orí 8, kọkànlá chapter 11, àti orí kejìlá. chapter 12 as well. A rí pé ìyẹn ti ní ìmúṣẹ láti ọwọ́ Antioku. Those 2 has been fulfilled by this Antichus. Ìkan ìjọba Gíríkì tó fọ́ sí mẹ́rin. One of them is the kingdom of Greek that divided into 4. I take it again. Nígbà tí ìjọba Gíríkì fọ́ sí When mẹ́rin. the kingdom of Greek divided into 4, Ọba yìí dìde nínú ìkan lára rẹ̀. this king we are talking about rose up out Antioku of yìí these dìde 4 nínú ìkan kingdoms. lára rẹ̀. That is this Àti wò yẹn Antichus. nínú ẹ̀kọ́ wa ìjẹjọ. We've discussed that last week Láti mú ìsọtẹ́lẹ̀ yìí ṣẹ. to fulfill this prophecy. Ó dá ẹbọ dúró. He stopped all sacrifice. Ó bà ibi mímọ́ jẹ́. He trapped Ẹnikẹ́ni ò upon rúbọ. the sanctuary. Ó pa Nobody ìrúbọ rẹ̀ pátápátá. offer any sacrifice. Mo sọ nínú ẹ̀kọ́ yẹn pé I said it last week. àwọn Maccabees, àwọn ọmọ Maccabees, The children of Maccabees, àwọn ló ja ìjàgbara they fought tí wọ́n lé kúrò ní tẹ́ḿpìlì, and sent him tí wọ́n out of fọ the ibi temple, mímọ́ mọ́, tí wọ́n and dá he ẹbọ washed padà sí every tẹ́ḿpìlì. place and returned the sacrifice. Ìyẹn mo fi ní kí a lọ ka ìtàn àwọn ọmọ Maccabees yẹn. That was why I told us to go and read this the story Tí of ẹ the bá Maccabees. lè ka ìtàn àwọn ọmọ If you Maccabees, can't read the stories, ẹ wá Bíbélì tó ní Maccabees 1, Maccabees 2. Á clear ẹ̀ fún then wa. we should look for a Bible that Good has News first and Bible. second Maccabees. Ó ní. Good news. Àwọn The new Bíbélì version. kan wà tó máa ń àwọn ìwé bíi márùn-ún ni Roman Catholic gbà wọlé. There are about 5 chapters of Books. books that Tí Roman àwọn Catholic accepted. tí àwọn Council of Bishops or Elders tí wọn ò gbà wọlé ṣùgbọ́n àwọn Roman Catholic gba àwọn ìwé márùn-ún yẹn wọlé. The Roman Catholic, they accepted those 5 books, but some church leaders didn't accept it. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Majority ìjọ of a ò gbà the wọlé. leaders So of the Protestant church, churches a ò gbà wọlé. it's not acceptable to Ìtàn majority lásán of ni leaders. yóò jẹ́ It's kán gbà just wọlé. a story. Ìkan That is nínú why ẹ̀, they didn't accept it. Maccabees 1, Maccabees 2. That is first and wọ́n gbà second wọlé. Maccabees. Ṣùgbọ́n fún kí ibi tá à ń ka ẹ̀kọ́ lè yé wa. But for Gbogbo ẹ̀yin us to akẹ́kọ̀ọ́ understand ẹ lọ better ka ìtàn where àwọn we are Mákébù ń bẹ go ẹ rí and wọ́n ṣe read jàjàgbara that tí wọ́n first fọ and tẹ́ḿpìlì second mọ́. Maccabees, how they fought for the cleansing of the temple. Escliatus tẹ́ bá lọ sìnkú ní Catholic wọn ìṣe kan máa yan bẹ̀. Ecclesiastes Ìyẹn yàtọ̀ sí Escliasis o. is quite different from Ecclesiastes. Ìkan tó bí ta wọ́n gbà yẹn náà wọlé. Another one, Wọ́n gbà tó bí kan ta. wọlé ó yàtọ̀ sí Esther wọ́n gbà yẹn náà wọlé. another one, Esther, is quite Mi different ò from rántí Esther. karùn-ún mọ́. Wọ́n I ṣá don't remember. márùn-ún ni wọ́n ṣá kó wọlé. Tòtẹ́ bá There ní are Roman 5 Catholic books Bible that- ẹ̀rí márùn-ún yẹn níbẹ̀. They accepted in Roman Catholic. Àwọn translations kan wà irú Good News translation kan wà tó jẹ́ pé gbogbo márùn-ún yẹn ló wà níbẹ̀. Tí ẹ bá ní Good News translation ẹ̀rí wọn níbẹ̀.
The Good News Translation, I think New Version. Kí ni mo ń gbìyànjú àti tẹ̀mọ́ wa létí? What am I trying to emphasize Gbogbo here? ẹ̀yin akẹ́kọ̀ọ́ tí ẹ bá fẹ́ mọ All learners bí a ṣe fọ tẹ́ḿpìlì mọ́ nígbà náà. who desire to know how the temple was Àwọn ọmọ cleansed. Maccabees yẹn ló The children of ṣiṣẹ́ ńlá Maccabees were yìí. the one that did that job. Tó dẹ̀ jẹ́ pé títí ìgbà tí Jésù fi wà láyé, And even till when Jesus was still alive, wọ́n ń ṣe ọdún àríyá ìyàsímímọ́ tẹ́ḿpìlì, they do celebrate Feast of Dedication. the Feast of Dedication. Àti wò yẹn níjẹ̀ tó wà nù. We consider that last week. Jòhánù ló jẹ́ kárí yẹn tó gbé jáde nínú John ìrere made us Jòhánù. to understand that. Ìsọdahoro kejì The second desolation, tí Dáníẹ́lì orí kẹsàn-án, which Daniel chapter 9, torí ọ̀pọ̀ ọgbà ni a máa ń ibẹ̀ yẹn máa ń dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ lójú orí 26 àti 27 Dáníẹ́lì 26 27 then kí n tó lọ sí yẹn Dáníẹ́lì orí kẹjọ ẹsẹ̀ kẹtàlá sí kẹrìnlá, Daniel chapter 8, verse 13, orí 14, 23 to 25 àtàwọn ibi tí mo ní ó ti ní ìmúṣẹ and yẹn. verse 23 to 25 are those ones that are Textually been nígbà tá a bá kà á bí when we Bíbélì read ṣe according ká to túmọ̀ the Bíbélì Bible, bí ó ṣe rí when gan-an we interpret Bible la as máa it fi mọ̀ is, pé kì í ṣe aṣòdì Kristi tí ń bọ̀ ló ń sọ̀rọ̀ lé lórí. then we will know it's not talking about the coming Ìkan nínú Antichrist. ìkan nínú ìjọba mẹ́rin Gíríkì ibẹ̀ ni ọba yẹn ti jáde. One of the four division of Greed. Àti sọ yẹn níjẹ́ This tó mú kán man came mọ́mọ́ out of ṣàlàyé this one yẹn. of the four. Ṣùgbọ́n ó ní àwòmọ́ ni ọba yẹn ní àwòmọ́ ni aṣòdì tó ń bọ̀. This man has Wọ́n yàtọ̀ síra some nínú ìwà àti character ṣe of the Antichrist to come. nínú They àwọn are the same in their ẹ̀kọ́ character. nínú àwọn ẹ̀kọ́ tí mo ṣe nígbà tí à ń ṣe ìwé ìfihàn. In some of my teaching Tí in ẹ bá padà Revelation, sínú fáìlì yín mo fi àwọn méjèèjì wéra I nínú compare ẹ̀kọ́ two yìí. of them So ẹ lè in one padà of the síbẹ̀ kẹ́ lọ teaching. wò a ò lè lọ sínú ìyẹn nínú ẹ̀kọ́. We can't go there in this. In this one. Ìsọdahoro ìkejì The second desolation, Dáníẹ́lì orí kẹsàn-án Daniel chapter 9, verse 26. ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n rẹ̀. Ẹ má gbàgbé o Don't Jésù ní forget, ẹni tó bá ń kà á kí ló ní kó Jesus said, ṣe. anyone that reads, Ee o kí òye kó ṣe kí ni o òye yẹn la fẹ́ kó yé wa. that understand is what we want. Tó yẹ yẹn ò bá yé wa a ò If we ní don't mọ̀ kẹ́tí Jésù understand, sọ̀rọ̀ nípa we rẹ̀. won't understand what Jesus Ẹ jẹ́ was ká talking ka about. Daniel chapter 9 verse 26 then we will read verse 27. lẹ́yìn ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta náà lẹ́yà òkè ẹni òróró náà kúrò kì yóò sì sí ẹnìkan fún un àti àwọn ọmọ ènìyàn ọmọ aládé kan tí yóò wá ni yóò pa ìlú náà àti ibi mímọ́ run. Ó ti tó lẹ́yìn ibi tó ti bẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ méje àti ọ̀sẹ̀ méjìléní ọgọ́ta. After the 7 weeks and the 62 weeks, Yẹn ni pé lẹ́yìn ọ̀sẹ̀ mọ́kàndínláàádọ́rin it means after the 69 weeks. 69 weeks, A ké ẹni àmì òróró náà kúrò. that anointed one will be cut off. Kì í ṣòun ló máa para ẹ̀. He won't kill himself, Àwọn èèyàn ló máa pa. but he will be killed by the Ó wá people. tẹ̀síwájú pé He moved further. àwọn ènìyàn The people, àwọn ará ilé ọmọ aládé kan some people People from the of house the of prince. prince, àwọn ènìyàn àwọn yẹn ni pé àwọn ará ilé ọmọ aládé kan people of the prince, àwọn ará ilé ẹ̀yẹn ni yóò wá those people, they will come, wọ́n á wá bà ibi mímọ́ jẹ́ wọ́n á sọ ibi mímọ́ di ahoro they destroy the wọ́n á wó temple mọ́lẹ̀. and render it desolate. Ìyẹn ni verse 26 sọ. That is what verse 26 Ìyẹn la dẹ̀ wá rí pé tells us. àwọn ará Róòmù nínú ìmúṣẹ Bíbélì And we discover the àwọn Romans, ará the fulfillment Róòmù of the ló Bible. bà ibi mímọ́ jẹ́ The ní Romans- AD 70. They destroyed the temple in AD 70. Torí pé àwọn ará Róòmù ló bà ibi mímọ́ jẹ́ ní AD 70 yẹn. Because this Roman destroyed the temple in AD 70, Ó ti wáyé wa wípé we now understand. àwọn ará Róòmù ní ènìyàn ọmọ aládé náà ará ilé ọmọ aládé náà ni wọ́n. These Romans are the people of the prince. Yẹn ni pé ọmọ aládé tó máa bọ̀ yẹn That is, that prince that is coming, tí a máa sọ̀rọ̀ rẹ̀ ní verse 27 yẹn. that I will be talking about in verse 27. Àwọn ará ilé ẹ̀ ló bà tẹ́ḿpìlì jẹ́ ní AD 70. His people ruined the temple in AD 70.
ṣé ó yé mi díẹ̀? Do we understand a bit? Mo ní ṣé ó yé mi díẹ̀? Do we understand? AD 70 ni wọ́n wó tẹ́ḿpìlì mọ́lẹ̀. The temple was destroyed in AD 70. Àwọn wo ló wó tẹ́ḿpìlì mọ́lẹ̀ Who tí are the wọ́n people that bàjẹ́? destroy it? Àwọn wo ló sọ dahoro? Who render it Ew. desolate? Ọmọ aládé kan máa wá. A prince will come. Àwọn ará Róòmù tó bàjẹ́ yẹn ènìyàn rẹ̀ ni wọ́n. Those Romans that ruined the Verse temple are the 27 people now. of this Bíbélì prince. sọ̀rọ̀ 27 verse now. òun ó sì fi ìdí májẹ̀mú kan múlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ Ọmọ níwọ̀n aládé ọ̀sẹ̀ kan. náà. Ọmọ That prince- aládé náà nígbà tó bá dé That prince yóò when he wá comes. fìdí májẹ̀múlẹ̀ fún Ísírẹ́lì pẹ̀lú níwọ̀n ọ̀sẹ̀ kan. níwọ̀n ọ̀sẹ̀ kan. He will now àti establish láàrin a ọ̀sẹ̀ náà covenant with ni yóò mú Israel kí a that dẹ́kun will ẹbọ. Eo, àti láàrin ọ̀sẹ̀ náà ni yóò mú kí a dẹ́kun ẹbọ. ìgbà tọ́sẹ̀ náà bá dé ìdajì In the middle of the wọn ò week. ní túrú bọ mọ́. There won't be any sacrifice again. Ó yá, àti ọrẹ ẹbọ. àti ọrẹ ẹbọ ìrírà ìsọdahoro yóò sì dúró lórí ibi mímọ́. èrírà ìsọdahoro yóò ṣe kí ni o. yóò dúró lórí ibi Abomination of mímọ́. desolation. títí ìdájọ́ tí a pinnu yóò tú dà sórí asọ̀nidahoro. ìyẹn ló máa wà lórí ibi mímọ́ yẹn That will be kò on ní the dáwọ́ sanctuary. dúró It will not stop títí ìdájọ́ tí àwọn ọ̀run pinnu Until sórí the ẹni tó judgment sọbẹ̀ di ahoro yẹn ìdájọ́ yóò determined wá by sórí the heaven. asọnidi. Then judgment will come upon that ẹni desolator. pé àwọn ọ̀run máa dá asọnidahoro ní kí ni o. It means heavens will judge that desolator. Ibi àásọbẹ̀ yẹn dahoro That á wà place will be bẹ́ẹ̀ rendered tí desolate ìdájọ́ yóò fi wá till sórí ẹni tó ṣe. The judgment came ẹni tó ṣe or comes yẹn upon so the ìsọdahoro yẹn ò ní kúrò títí The ìdájọ́ yóò fi wá sórí desolation asọnidahoro. will remain until judgment come upon the desolator. clear Ṣé ó yé wa? mo ní sẹ́kọ̀ọ́ wọlé. Do we understand? o asọnidahoro A desolator, ọmọ aládé tó máa dé the prince to come. tí àwọn ènìyàn rẹ̀ bà tẹ́ḿpìlì jẹ́ ní Who AD 70. is people ruin the temple in AD 70. ọmọ aládé ọ̀hún wá dá májẹ̀mú pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. This prince will now Ènìyàn make a covenant Dáníẹ́lì. with the people of Daniel. àwọn olè ènìyàn Dáníẹ́lì Who are the people of Daniel? ọmọ Nàìjíríà. The Nigerian, o àwọn Americans. àwọn olè ènìyàn Dáníẹ́lì. who are the people of Daniel. ẹ má gbàgbé Don't màmá forget. àtẹnumọ́. I will ó ń continue. gbàdúrà emphasizing. pé ìgbà wo ló máa kó wa padà lọlé. Daniel was ìgbà wo praying la máa mú when ìsọdahoro tó are ti we ṣẹlẹ̀ ní returning? tẹ́ḿpìlì àti ilẹ̀ wa yìí kúrò. When will Àdúrà you take tó away gbà this nìyẹn. desolation from the temple and Israel? That was the prayer of àwa fún ní Daniel. timetable And the timetable was given to him. àti ń follow timetable yẹn ń bọ̀. We've been following that timetable. timetable yẹn dẹ́ fi hàn pé a máa gbé Mèsáyà wá. And this timetable revealed that Messiah will eventually come. Mèsáyà yẹn ló máa mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kúrò. This Messiah will take away sin. ẹ̀ṣẹ̀ ló kó yín lọ sínú igbó. Sins took you to Ẹ̀ṣẹ̀ ló sọ yín dahoro. He rendered you desolate. so Mèsáyà yẹn máa mú ẹ̀ṣẹ̀ kúrò. This Messiah will take away sin. a wà á pa Mèsáyà yẹn. Then the Messiah will be ìgbà killed. tá a bá wà á pa Mèsáyà yẹn After tán. the killing of this Messiah, a tún máa sọ tẹ́ḿpìlì yín dahoro. then the temple will be rendered desolate again. ọmọ aládé kan ló máa àwọn ènìyàn ọmọ aládé kan ló máa sọ dahoro. The people of the prince will render it desolate. ọmọ aládé náà wà á gbà tó bá dé a fi májẹ̀mú múlẹ̀ pẹ̀lú yín ní ọ̀sẹ̀ kan. When this prince now come, he will establish a covenant with you in a ìgbà week. tí ọ̀sẹ̀ kan yẹn bá dé ìdajì And in the middle of this week, a wá dá májẹ̀mú he break the covenant. a dákun ẹbọ Then he stop all sacrifice àti ọrẹ and offering. ìríra ìsọdahoro yóò wá dúró ní ibi. Then abomination of desolation will now ìyẹn stand in yóò the máa sanctuary. tẹ̀síwájú títí a fi máa dá asọnidahoro ní kíní o ẹjọ́. That will continue till the desolator is judged. so ìríra ìsọdahoro kan tí ò tí ì ní mú ṣẹ The abomination of desolation that is yet to come to pass, ó máa ní mú ṣẹ that won't be fulfilled nígbà tí asọnidahoro bá sọ tó bá dá májẹ̀mú pẹ̀lú Ísírẹ́lì fọ́sẹ̀ kan. when that desolator make a covenant with Israel for a week. tó bẹ́ẹ̀ bá ti ń kabẹ̀ yẹn jẹ́ kó yeye yìí. When you read this place, try to understand. mo yàbàrà ní jẹjọ I digressed last week. mo ní ẹ̀kọ́ ń bọ̀ lórí Dáníẹ́lì lẹ́kùnrẹ́rẹ́ tó bá yá. I'm coming to Daniel dáyé bá fully dẹ̀ gbà later. mí gbogbo àwọn ọba tí ẹ̀ mọ̀ yẹn màá máa dárúkọ wọn fún yín tàbí kí n If sọ bí tẹ́ ẹ I'm tẹ̀. chance, I will mention the torí names orí of those kọkànlá kings. ìwé Dáníẹ́lì láti orí kẹsàn-án Right from chapter 9 of book kí of tiẹ̀ gbé Daniel, láti orí keje or even from chapter 7.
títí dé chapter 12 to chapter 12, ó máa ń ṣòro ó yé ni it's a bit difficult to understand. láti jọ ọ̀gọ̀rọ̀ tí ẹ fẹ́ kà. In those days, people don't ìwé understand méjì that wà bẹ́ẹ̀ word. táwọn èèyàn máa ń sá There fún. are two books like that, ìwé Daniel àti ìwé Ìsíkẹ́lì. ìkẹta Daniel- ni ìwé Ìfihàn. and Ezekiel. Then the third one is Revelation. mo ti lo àkókò kan ti pẹ́ lórí ìwé Ìsíkẹ́lì láàrin wa. I've spent That's okay. time on Ezekiel with us. táyì bá tó wà tó máa lọ sílẹ̀ ìjọ tó náà bá gbà We wá have láyé. chance, we will still return to bàtà it kókó bá again. tútó àpadà sí ìwé Daniel yìí àwọn amú láti At the full bẹ̀rẹ̀. of time, Dópin we kó return lè to yé wa. Daniel from beginning to the end. ṣùgbọ́n àwọn ibi tó lágbára níbẹ̀ láti ṣe àlàyé yìí. But we are trying to explain some difficult tẹ bá ń aspects kà of yóò Daniel. wá yé yín dáadáa. If we are now reading, we will understand better. Olúwa yóò fi òye yé wa. May God give us Olúwa yóò fi òye yé wa. the understanding. tí ẹ bá ń ka orí kẹjọ orí keje orí kẹjọ When you read chapter 7, chapter 8, of àwọn Daniel, ẹ̀kọ́ tá a ṣe ti fọ nínú dáadáa. what our teaching bẹ̀tẹ̀ now bá fẹ́ mọ is deep into that. tẹ̀sí oríṣiríṣi àwọn chapter. ọba south àwọn ọba kẹ́nẹ́kan àwọn ọba But if kẹ́nẹ́kan you want to yẹn. know all those kings, the king of the south, east, or west, ẹ lọ sí Allman Christian Study Bible. you can check Allman Christian Study Bible. tí ẹ bá dẹ̀ ní interest And if you are interested, mo ti tẹ chapter 8 yẹn jáde. I've mo ti tẹ printed chapter chapter 8 chapter 11 yẹn jáde. and 11. mo ní copies ẹ̀ sínú file mi. I tẹ́ ẹ bá have ní interest copies if you you are can see me interested. I give you and you can read it along with those chapters when you are reading Ẹni them. tó bá nífẹ̀ẹ́ kó rí ìránṣẹ́ Ọlọ́run, a lè máa kà á ní sísẹ̀ntẹ̀lé pẹ̀lú ẹ̀kọ́ tá à ń ṣe lọ lọ́wọ́ yìí. no tẹ́ ẹ bá fẹ́ ka Daniel ni mò ń sọ. I mean, if you want to read the book of Daniel, rather. God bless you all. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So in our study tonight, Inú ẹ̀kọ́ wa láṣálẹ́ yìí, number 1. Daniel orí ẹsẹ̀ méjìlá ń lò lálẹ́ yìí o. we are using just Matthew one verse. 24, Ìwé Matthew wo verse 15, kẹrìndínlógún ẹsẹ̀ karùndínlógún Daniel chapter 9. àti ìwé Daniel verse orí 27. kẹsàn-án ẹsẹ̀ Ẹ jẹ́ ìkẹtàdínlọ́gbọ̀n. ká kà á pẹ̀lú ara wọn. Let's read Bíbélì ń sọ̀rọ̀. both. òun ó sì fi ìdí májẹ̀mú kan múlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ níwọ̀n ọ̀sẹ̀ kan àti láàrin ọ̀sẹ̀ náà ni yóò mú kí á dẹ́kun ẹbọ àti ọrẹ ẹbọ ìrírà ìsọdahoro yóò sì dúró lórí ibi mímọ́ títí ìdájọ́ tí a pinnu yóò tú dà sórí asọnidahoro. Sọ̀yìnbó ẹ̀ kẹ́ka Matthew 24:15. Therefore, when you see the abomination of desolation, which was spoken of through Daniel the prophet, standing in the holy place, let the reader understand. nítorí náà nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ tí ó bá dúró ní ibi mímọ́ ẹni tí ó bá kà á kí òye kí ó yé e. Ẹ jẹ́ ká wá fi ìwé Ìfihàn orí ìkọkànlá Let's now ẹsẹ̀ compare ìkíní àti ìkejì. Revelation 11:1 and 2. Ká wá wo nǹkan tí Jòhánù rí nígbà tó yá. Let's Ẹ mọ̀ pé Daniel ti sọ̀rọ̀ tiẹ̀ ti examine what pẹ́. John saw. Ẹ̀yìn ikú Jésù olùgbàlà lẹ́yìn ìgbà tí Jésù wọnú ògo After la the ṣípayá ìfihàn glorification Jòhánù. of Christ, Ẹ jẹ́ ká wo revelation ẹsẹ̀ of orí what shows ìkọkànlá ẹsẹ̀ John. ìkíní sí ìkejì. a Revelation sì fi 11 ìfẹ́fẹ́ verse 1 kan and fún 2. mi Yes. tí ó dàbí ọ̀pá I was given a reed like a measuring rod, ó wí pé and was told, dìde Go sí wọn tẹ́ḿpìlì Ọlọ́run and measure the temple of God, tí a ti pẹ́ sìn nínú rẹ̀ and count the worshippers there, sì fi àgbàlá tí ń bẹ lóde tẹ́ḿpìlì sílẹ̀ but exclude the outer court. má sì ṣe wọ́n Do not measure it, nítorí tí a fi í fún àwọn kèfèrí because it has been given to the Gentiles. ìlú mímọ́ náà ni wọ́n ó sì tẹ̀ mọ́lẹ̀ ní oṣù méjìlélógójì. They will trample on the holy city for 42 months. Ẹ má gbàgbé pé ìgbà tí Jòhánù ń kọ̀wé yìí Don't forget when John abẹ́ was ìjọba written Róòmù ní this, Ísírẹ́lì wà. Israelites were under the Èdè òde òní Roman. ni Jòhánù lò. John used modern language. Èdè ìgbà ayé àwọn ìjọba Media Persia Bábílónì èdè yẹn ni Daniel fi kọ̀wé Why Daniel used the language of Media and Persia fún in those àpẹẹrẹ. days. For example,
ẹ gbọ́ mi dáadáa o. Understand this very well. Ìgbà tí a ní ọba Nebukadnesari. When King Nebuchadnezzar Ẹ lé kúrò láàrin àwọn ènìyàn. sent him out Ẹ of his fi ọkàn people, ẹranko dípò ọkàn ènìyàn. put the heart of beast, Ẹ jẹ́ kí ìgbà méje ó kọjá ní orí and let the rẹ̀ 7 times pass over him títí till yóò fi mọ̀ pé he will know ọ̀gá ògo ní í ṣe olórí nínú ìjọba. the Most High ruleth in the kingdom of men. Ìgbà tá a bá tún kàwé yìí lọ ẹ rí i When we pé continue, kí ojú gbogbo wa má bàa dàrú for us not to be confused, pé ìgbà méje ìgbà yẹn tán ni kó kọjá ní orí rẹ̀. that 7 times that is Ọdún méje pass, àní kó kọjá ní orí that rẹ̀. it means 7 years. Tá a bá ń kà á lọ máa When we débẹ̀ continue láti máa reading, fi we'll àwọn get there ẹsẹ̀ soon. níbí yìí. Here, Ẹ àgbà ẹ fi bẹ́ẹ̀ lẹ̀ àfilékè ńpèrí lọ́wọ́ fún oṣù méjìléní. it was handed over to the Gentile for 42 months. Ní ìlànà àwọn Róòmù In Oṣù the méjìléní ways of ogójì. Roman, ó jẹ́ ọdún mélòó? Ọdún mẹ́ta àti. that 42 months means 3.5 years. Thank you very much. Ẹ ti ẹ̀ka díẹ̀ sí ẹsẹ̀ kẹrin. Daniel Revelation chapter 11. èmi ó sì yọ̀ǹda fún àwọn kèfèrí mi méjèèjì. And I will give power to my 2 witnesses. Ó Wọ́n ti sì- ẹlẹ́rìí lẹ̀ ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ kí n má bàa dojú gbogbo ẹ̀rú ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ mo fẹ́ túmọ̀ èdè kan Trying to give a meaning to a particular language so that kí ẹ̀kọ́ lè so pọ̀. so as to join Ìwé ìfihàn ẹ jẹ́ ká bọ́ sí orí kejìlá Revelation chapter 12. ibi tí mo fẹ́ ka yóò dọ̀sẹ̀ tó ń bọ̀ kẹ́ ọ̀sẹ̀ tá a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí kí ẹ̀kọ́ tó débẹ̀ gan-an ní pàtàkì. Where I want to read now, we will get there maybe next week. Ìwé ìfihàn orí kejìlá Revelation chapter 12. ẹsẹ̀ ìkẹfà. Verse 6. obìnrin náà sì sá lọ sí aginjù The woman fled into the desert níbi tí a gbé ti pèsè ààyè sílẹ̀ dé láti ọwọ́ Ọlọ́run wá to a place prepared for her by God, pé kí wọn kí ó máa bọ́ ọ níbẹ̀ ní 6,450. where she might be taken care of for 1,260 days. Èdè mi lẹ́ ń lò ń bẹ̀ yẹn 1,260 days is equal to how many months? How many months? 42 months. Ọjọ́ ni wọ́n pè níbí 42 We months. were talking of days here. Tó sì jẹ́ ọdún mẹ́ta àti kí ló jẹ́ Which o? Upon equally means 3.5 3 years. and a half years. Ẹsẹ̀ kẹrìnlá. Verse 14. Daniel orí èdè tí mo ń wá gan nìyẹn. Ẹsẹ̀ kẹrìnlá. a sì fi apá ìyẹ́ méjì ti idì ńlá náà fún obìnrin náà. But the woman was supplied with the 2 wings of a giant eagle, pé kí ó fò lọ sí aginjù sí ipò rẹ̀ so that she might fly from the presence of the serpent into the desert to the retreat where she is to be kept safe. níbi tí a gbé bọ́ ọ fún àkókò kan àti fún àwọn àkókò àti fún ìdajì àkókò kúrò lọ́dọ̀ ìjò náà. And Àkókò fed kan. for a time and times Ẹ and fọkàn half bá mi a lọ. time, Àkókò Following me, kan. a time 3.5 years Ah, or má ti 1,000. sọ àkókò kan. a time Àwọn àkókò and time àti ìdajì àkókò. and half of time. Times and dividing of a time. That's King James. Times and dividing of a time. Time jẹ́ ọdún mélòó? Àwọn àkókò Ọdún mélòó àti ni ìlàjì time? àkókò. Ẹ jẹ́ kí ìgbà méje ó kọjá ní Let
ìgbà kan yẹn 7 jẹ́ times Passover ọdún kan. meal. Times ìgbà méjì ọdún méjì àbí bẹ́ẹ̀ kọ́ ìdajì ìgbà ó jẹ́ ìdajì ọ̀ sóun ló fi jẹ́ pé ọdún mẹ́ta àbọ̀ ní times dividing of a time. pé ìgbà àwọn ìgbà àti ìlàjì ìgbà. ọdún mẹ́ta àbọ̀ Making 3.5 ní years. 1,260 days ṣẹ́kọ̀ ń yé mi ọdún mẹ́ta àbọ̀ ní oṣù méjìléní ṣẹ́ ẹ̀ fọkàn sí. Years also means 42 months. ẹ̀kọ́ lẹ̀ mo lè má láyé túmọ̀ ẹ̀bí eléyìí mọ́. All this number mentioned here Muhammad still Osebe. mean 3.5 years in numbers or days and months. ẹ̀kọ́ tó máa tẹ̀lé ni mo máa ṣàlàyé kílẹ̀ wí sísá Ísírẹ́lì ni àwọn Next olórí kejìlá yẹn yẹn ò topic we are talking sísá about Ísírẹ́lì gbà tí Ísírẹ́lì máa sá the running of Israel. sísá àwọn ojú méjìlélógójì At ìgbà least 42 months or Àwọn ìgbà. times ìdajì ìgbà and after 1,260 days a máa rí yẹn nú ẹ̀kọ́ tó ń bọ̀. now mo ti padà sí point number 1 mi pé ẹ jẹ́ kí n kúkú kánú ìwé ọwọ́ mi kí n má dàgún jìnnà. The rule will last only for 7 years. ìjọba náà yóò wà fún ọdún méje. The first 3.5 years, he will make peace with Israel. That's Daniel chapter 9, verse 27. ọdún mẹ́ta àkọ́kọ́ yóò jẹ́ ọdún májẹ̀mú àlàáfíà pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. The last 3.5 years, he will break the covenant with Israel. ọdún mẹ́ta àbọ̀ kejì yóò dá májẹ̀mú náà Tàbí kó bà májẹ̀mú jẹ́. kó bàá jẹ́. And the abomination of desolation now will stand in the holy place. àti ìríra ìsọdahoro yóò wà ní ibi In the mímọ́. last 3.5 years. ìyẹn ní ọdún mẹ́ta àbọ̀ And yóò it will continue until the desolator will be judged. a sì máa tẹ̀síwájú títí tí asọnidahoro tá a fi dá The desolator will be lẹ́jọ́. judged at the end of the 7 years. That's at the end of the last 3.5 years. lẹ́yìn ọdún kẹta àbọ̀ láwàá dá The asọnidahoro lẹ́jọ́. desolator will be judged. àádá asọnidahoro ìlẹ́jọ́. We are going to now. Ẹ̀kọ́ yẹn ló máa gbé wa lọ sí ta la ń pè ní asọdahoro yìí. that will take us to Bẹ́ẹ̀ kí n who tó is the débẹ̀, desolator. ẹ jẹ́ kí n sọ àwọn Before ibi then, kẹ́ ẹ tó mọ̀ pé ẹni ọmọ aládé tó ń bọ̀ yìí tó For máa us to dáwọ́ know, ẹbọ dúró. this coming tó máa prince dáwọ́ will ìjọsìn stop dúró. sacrifice and offerings there. Èṣù ò ní dáwọ́ ìjọsìn dúró nínú ayé yín o. Satan will not stop you from Olùkọ́ mú yabàrá. praising God. Olùkọ́ ni tó kọ́ wa lọ́jọ́ sọ. Tí a bá ti jọ́sìn, If we fail to worship God, à ń fi ìsọdahoro ń kọ́ra. it means we are training Abẹ́ ti ourselves gbàgbé. with desolation. Pé kẹ́ní kan ṣoṣo ni ló ń jẹ́ ìsọdahoro. That there is only Kò one sí ẹbọ. there is only one thing that is Adáwọ̀ ẹbọ desolation. dúró. That is stopping. Tí ẹbọ bá ti dúró nínú ayé wa, or offering. á di ahoro, ẹ̀ní Once we dahoro. decided not to worship God again, we become desolate. Mo May you lẹ́yìn not ní be dahoro. desolate. May you not be Wọ́n ti desolate kọ́ wa in lọ́jọ́ Jesus' Sunday name. tó dẹ̀ bá Bíbélì mu. That was the Kéde ẹ̀ní Sunday ẹbọ wa. message. Ẹbọ àkọ́kọ́, èso ètè wa ti ń ṣe kéne. Èkejì, First offering ẹ is fara yín fún Ọlọ́run ní the fruit of our ẹbọ. leaf. The second one, offering Jọ́kì over ẹ̀ bá ti yourself. gbé ara yín kalẹ̀ tọ́lọ́run ò bá ti rí yín náná níṣẹ́ mọ́. The day you Ìsọdahoro decided- bẹ̀rẹ̀. You failed Mo ló or bẹ̀rẹ̀. you decided not to work for God Ew. again. It means desolation Tọ́lọ́run bá has ti rí started. yín lò. Tọ́lọ́run bá ti rí yín náná When níṣẹ́. you are not A ní wá bí Árónì. we are priests like Aaron. Ojúṣe wa ni ká máa rúbọ. It's our responsibility to mo ní ká máa offer ṣe? sacrifice to God. Kí mo ní ká máa ṣe o. To offer sacrifice to Ojúṣe God wa ni. is our responsibility Gẹ́gẹ́ bí àlùfáà. as a priest. Nínú májẹ̀mú tuntun. That is in New Iṣẹ́ Testament. méjì ni iṣẹ́ wa bí àṣẹ wa. We have two Ká responsibilities rúbọ. for us to offer sacrifice. Ká dẹ̀ ṣèpẹ̀. Iṣẹ́ àlùfáà nìyẹn. Ká máa ṣèpẹ̀ fún àwọn tó ti ṣìnà àti àwọn tó ti ṣáko. Iṣẹ́ àlùfáà ni májẹ̀mú lálẹ́ nìyẹn. Iṣẹ́ àlùfáà yẹn ni àwa ń gbé wa táwa sọ pé
olú àlùfáà. That is the work of the priest in iṣẹ́ the New wa ni Testament. That is a máa high priest. ṣèpẹ̀ fáwọn tó ṣìnà àtàwọn tó yapa. Mi ò lè máa fẹsẹ̀ tí Róòmù Hébérù orí karùn-ún ni mò ń kà yẹn. That is Hebrews chapter 5. Èkejì, To make a supplication kó for máa those mú who ẹ̀bùn are here. àti ọrẹ wá. And for us A to máa mú ẹ̀bùn bring àti kẹ́ni wá. an offering. Ojúṣe wa ni. It's our responsibility. Kí dẹ̀ ní ẹ̀bùn àti ọrẹ tá a máa mú wá. What are those? Number Gift one, and, you, your offering. availability. pé Kẹ́gbéra yín sórí pẹpẹ. Kọ́lọ́hún rí yín we lò. submit Kó rí ourselves yín rán níṣẹ́. for us to be available. Anytime tí We should be tọ́lọ́run available bá ti rí ọ anytime. lò Once tí ò rí ọ we rán are not níṣẹ́. available, Ìsọdahoro bẹ̀rẹ̀. it means Mo ló desolation bẹ̀rẹ̀. started. Ohun tó ń sọ ìjọ Ọlọ́run di ahoro lónìí. What normally Eléyìí tí mo brings sọ lóhùn desolation pé upon the church today, àwọn ìjọ Ọlọ́run kan wà tó jẹ́ pé the one I told you that there are some churches ìlà máa today, rẹ́ǹtì alúdùrú. you Ìlà máa rẹ́ǹtì hire akọrin. the organist, the choir. Ìjọ yẹn ti di kí ni It o? means such church Kí ni wọ́n dà? become desolate. Ìlà máa rẹ́ǹtì alúdùrú. They Ìlà máa hire rẹ́ǹtì akọrin. the organist, the Kò sí nǹkan choir. tó ń jẹ́ ìkéde ìrere. No, Ìlà máa invite evangelist táwa bá kéde. There is Àwa gan no iṣẹ́ lẹ́rìí Kristi. Kí ni they ìjọ will yẹn hire dà? evangelists. Ẹ ní dahoro. Preach for them. May we not be desolate. Tí Ọlọ́run ò bá ti rí wa rán níṣẹ́. Once we are not Tó ní available kálukú again, lọ sí ọ̀nà ọjà àti ọ̀nà everyone oko to rẹ̀. his own way. Tí ò sẹ́ni tọ́lọ́run rí lò. Nobody is available. Tí a lọ ń powó nígboro. And we make money outside. Ìsọdahoro. Kí ni mo pè é? Desolation. Ìrírí àìsọdahoro ní ibi mímọ́. Abomination of desolation in the sanctuary. Tọ́lọ́run ò bá dẹ̀ lẹ́yìn yẹn. After Èso that, ète wa ti ń ṣe kéne. then the fruit Ew. of our leaf that confesses Lónìí name. báyìí ṣe ni àwọn ọmọ Ọlọ́run máa ń jókòó tán máa ń kọrin sí wọn. Àwa gan yìí kọrin sọ́lọ́run mọ́ tó bá The ti di children of pé God will ẹ just ò sit lè down lanu today jọ́sìn. and others will Ẹnìkan mo be bá sọ singing fún mi tó unto bá ti já them. ní kò mi ò sọ pé When Ọlọ́run it got to the point of a ní jọ́sìn that ní you pé kò cannot gbé worship kásẹ̀tì again, tí kò máa gbọ́. Ṣé jọ́sìn nìyẹn? Ó dáa láti gbọ́ èmi náà ń gbọ́ o. it's good to Gbọ́ listen ṣùgbọ́n to kẹ́kọ̀ọ́ worship. kó wọnú ọkàn yín. Èso ètè yín tó ń ṣe kí ni o? The fruits of our leaf Tọ́lọ́run bá ti confesses gbóhùn name. yín ẹ mú Once God is ẹbọ not ọpẹ́ hearing wá your tí ẹ voice, bá ti mú ẹbọ ọpẹ́ wá you didn't bring ìsọdahoro kí ni mo pè é? thanksgiving, it means desolation. Tí Ọlọ́run ò bá ti tún rí your substance tí ò bá ti rí Ọlọ́run nǹkan bá yín ti rí nǹkan ìní kí ẹ wa fi inú fẹ̀dọ̀ mú ọrẹ wá willfully given. tó ẹ bá ti rí ìjọ tí ó ń ṣe lọ́ńṣìn You see san gbowó churches lọ́wọ́ that are aláìgbàgbọ́ doing launching, kí ni ìjọ dà taking money from unbeliever. kí ni wọ́n dà It ní means they become desolate. irú létà ń kọ́ ẹ báyìí ká That lọ́ńṣì ẹ̀ is gbogbo ká máa any opportunity mission. tá bá ti fẹ́ sìnkú tá bá ti fẹ́ ṣe marriage tá bá ti fẹ́ sìnkú If ká ti we gbé now bílò start to use àmẹ́kọ́lé every lọ́wọ́ o opportunity, ẹ we bá want to dáwọ́ ìkọ́lé o celebrate àtúnlé àti or gárá maybe ẹ bá bury, bá fún wa lówó ìkọ́lé burial o or kí ló dé bá ìjọ anything. lọ́wọ́lọ́wọ́ Now you are collecting money from tí a bá ti unbeliever. bẹ̀rẹ̀ It sí í ṣe means racing of desolation fun is tí a gbé coming kórè in. kalẹ̀ And we now tí set ẹ up lè mú ọrẹ wá harvest. willingly We cannot now give, we can't give our offering. ẹ rúbọ láti inú ọkàn wá No more willful ẹ rúbọ sacrifice. willingly No mọ́ more willful ìjọ yẹn sacrifice. di ahoro. Such church Ọmọ is ọ̀dọ̀ náà becoming tí ò desolate. rúbọ láti inú ọkàn rẹ̀ wá kí ló dà? That servant that is not given Asọ̀nìdàhoro ti willfully. kọ́lé sí ayé rẹ̀. The desolator is already building his house Asọ̀nìdàhoro in ní his kọ́lé house. sínú ayé rẹ̀ o. May desolator not build his house in you. Bíbélì nìyẹn. That is the Bible. So wọn ò jẹ́ kí sẹ́ẹ̀dì rúbọ mọ́. They never allow Israelites to Ọlọ́run ò rí offer wọn mọ́. sacrifice. Ọlọ́run ò gbóhùn wọn mọ́. God could not see them or hear them Wọn ò again. ní ní ẹbọ. They will no sacrifice, Wọn ò ní ní ìfàyà. Ó dègbà tó no wá bá dé. enchantment. So tó bá ti di pé ìwọ náà ò rúbọ mọ́. His kingdom come. Ayọ̀ ntọ́lọ́run fẹ́ gbọ́ mo máa ń pe àwọn orúkọ tí mo sọ Ọlọ́run. Ìkànnú ẹ̀ ní Ọlọ́run aláriwo. Kí ni mo pè é? A noisy Ó God. máa ń fẹ́ ká máa kélé òun ṣáà He lọ ká wants gbélé. people to make noise Ẹ̀rí of níbi kan him. àwọn kan ké mímọ́ mímọ́ See some mímọ́ places, àwọn you àgbà say mẹ́lẹ́kùn holy, àwọn mẹ́rin kan gbé holy, mímọ́ àwọn holy. mẹ́rin lókun náà fadé orí wọn wọlé oníkàlùkù ẹ̀ sí ariwo tẹ́ bá ti kàwé They just ariwo make ní noise. sálọ́run kí ni They mo make pè é noise.
always ariwo is kí ni heaven. mo pe ariwo ìjọsìn. That is So noise God of is worship. interested in your noise making. Bí Ọlọ́run nínú dídùn nínú ká máa pariwo sí Ariwo i. ìjọsìn kẹ́ máa ké sá. The noise of Olúwa worship. dára, Olúwa dára, Lord, you are good. Olúwa dára, Lord, you Olúwa are good. tóbi, Lord, you Olúwa are tóbi, great. Lord, òun you are lọ́ba, great. òun lọ́ba, He is the king. alágbára He nìkan, is powerful. olùgbàlà ni, He is a Olúwa àwọn savior. Olúwa He ni, is God of olóńgbà God. wá, He is aláàánú favor. ni, He is olórí merciful. ọ̀fẹ́ ni. He is gracious. Ó fẹ́ máa gbọ́ kẹ́ ẹ máa wí He bẹ́ẹ̀. wants us to Tẹ́ ẹ bá ti wí bẹ́ẹ̀ rúbọ. Once we fail to say that, we are not Ẹ mọ̀ making ní tó máa fi ń kíra ẹ̀. You know why he praised himself? Oríkì tó ń fún wa yẹn, That's ẹ dá padà fún. we should return Pé wọ́n ló those wí bẹ́ẹ̀ o. praises that you said it. Ọba àwọn ọba ni ọ́ You o. are kings of kings, Alágbára náà kan ṣoṣo ló jẹ́ the o. only potentate, Àjíǹde àti ìyè. the Ẹni tó ní resurrection and kọ́kọ́rọ́ ikú àti life. pòkú lọ́wọ́. He that Ọba has the tó ń tì key tẹ́nìkan ò of lè resurrection tì. and death, he that Ó shut and fún no wa one ní can open. orúkọ yẹn kẹ́rù mọ́ He gave bàjẹ́. us those names for us not to be afraid. Tẹ́ ẹ bá ti rí lẹ́kùn tó tì. Kẹ́sàn pé When you see any mo shop ní top, bàbá kan tó ní kọ́kọ́rọ́. Àbí kò ní kọ́kọ́rọ́ lọ́wọ́. then you can tell such door that Àbí I kò have ní the father kọ́kọ́rọ́ have the lọ́wọ́. key. Òun la kọrin yẹn sọ pé bàbá tó ní kọ́kọ́rọ́ tó ń tì tó ń tì. Jésù tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Ó ṣílẹ̀kùn ayọ̀ mi o. Ó tilẹ̀kùn mọ́ bànújẹ́. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Shout hallelujah. Okay, So hallelujah. a sọ ní dahoro kò ní sọ yín dahoro. A desolator Mo yà bàrà render you síbẹ̀ desolate. torí olùkọ́ nínú wa létí lọ́jọ́ Sunday pé That ká fi is just sọ́kọ̀. a digression. A Hey, preacher dahoro. reminded us last on Mo Sunday. lẹ́ẹ̀ ní dahoro. May you not be desolate. Wọ́n náà gbìyànjú kó má dahoro o. Try not to be desolate. Mo ti mẹ́sẹ̀ nǹkan mẹ́ta tó sọ yẹn dahoro o. Mention 3 things that can Kọ́lọ̀ má rí render you ọdún kó desolate. má rí ọ̀rọ̀ níṣẹ́. You not to be available for Kó má God. jọ́sìn kó má For lànà you not to jọ́sìn. worship God. Open For you your not mouth. to open your Open your mouth to worship God. Praying aloud. Worship Kágbàdúrà God aloud. sókè. Kájọ́sìn Ìyá àtọ̀ sọ́lọ́run. pé ẹ̀ ń bèrè nǹkan. Saying call God what he call himself. Ká pe Ọlọ́run lóhun tó pera rẹ̀. Ìjọsìn nìyẹn. That Call is him what he worship. call himself. Ká pè ní ohun tó pera rẹ̀. Òun rúbọ nìyẹn. That is sacrifice. Ẹbọ yẹn ò ní tán nínú ilé yín. Sacrifice will not Ó kill rúbọ your family. nígbà tó bá ń lo tálẹ́ǹtì àti ẹ̀bùn rẹ. You are Ó rúbọ making sacrifice when you nígbà use tó your bá ń lo gift. nǹkan ìní rẹ. You are making sacrifice when you use Láti mú your, ìrere tẹ̀síwájú ẹbọ your ló ń material yẹn. things to make the gospel to progress. That is Tó sacrifice. o bá ti ṣe, Once you fail in that ó rọra area, ń of dahoro those lọ díẹ̀ areas, díẹ̀ díẹ̀. you are becoming desolate. Daniel little by little. orí ìkeje Daniel chapter 7, ẹsẹ̀ ogún verse 20. kó lè yé wa ẹsẹ̀ kẹjọ làbákà ẹ̀ka ẹsẹ̀ ogún. Àti ní ti ìwo mẹ́wàá tí ó wà lé orí rẹ̀. Yes, Àti òmíràn náà tí ó yọ sókè. bẹ́ẹ̀ni Níwájú èyí tí mẹ́ta sì ṣubú. bẹ́ẹ̀ni. Àní ìwo náà tí ó ní ojú àti ẹnu tí ń sọ̀rọ̀ ohun ńláńlá. O a máa dórí ẹ̀ láìpẹ́ ẹnu tí ń sọ̀rọ̀. Ohun ńláńlá. Wo nínú bíbélì ti yé eyín pé We understand ọba tàbí ìjọba ló ń jẹ́ ìwo. that is kingdom or a king. Ọba tàbí ìjọba ló A ń king jẹ́ ìwo. or a kingdom. Ìwo Refer to a kékeré horn, kan. a little horn. Láàárín ìwo mẹ́wàá In the tó ń midst of sọ̀rọ̀ 10 ohun horns, ńláńlá speak of great things. tó ń sọ̀rọ̀ kí ni mo pè é. Speak of Ohun great ńláńlá. Eo Ohun ńláńlá. shout hallelujah things. Okay, hallelujah. shout hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká wá lọ sí ìwé ìfihàn orí kẹtàlá. Revelation chapter 13. tó tábà wá ń kà á lọ When we read, ẹ jẹ́ ká ka díẹ̀ ń bẹ̀ tó bá ṣe é ṣe gan-an a lè farabalẹ̀ run through torí mo lè má ráyè máa tọ́ka sí ẹsẹ̀ kan sí gbogbo ẹ̀ tábà ń kà á lọ. Ìwé ìfihàn orí kẹtàlá Revelation 13. ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkíní. Ó sì dúró lórí iyanrìn òkun. A fẹ́ wọ aṣọ ní dahoro. Yes. And the dragon stood on the shore of the sea. Mo sì rí ẹranko kan ń ti inú òkun jáde wá. And I saw a beast coming out of the sea. Ó ní orí méje àti ìwo He mẹ́wàá. had 10 hands and 7 heads. Orí mélòó náà ló ní? Orí 10 méje, hands and 7 Ìwo mélòó ló wà heads. lórí rẹ̀? ìwo mẹ́wàá. Ẹranko kan. A beast, Orí méje. 7 heads, Ìwo mẹ́wàá. 10 horns. Tí orí méje yẹn bá máa yé wa. He will understand that 7 heads. A lọ sínú ìwé ìfihàn orí ìkẹtàdínlógún. Orí méje. We will go to Revelation chapter Ọba 17. méje.
7 heads, ìwé 7 ìfihàn kings. orí ìkẹtàdínlógún. Revelation chapter 17. ìwé ìfihàn orí ìkẹtàdínlógún. Revelation torí 17. bí ẹ̀kọ́ ṣe máa ń yé wa. níyì Yeah. ni ìtumọ̀ verse 9. ọ̀ya máa ka ẹsẹ̀ kélòó ló ti gbé. verse 9. ẹ ṣe. níyì ni ìtumọ̀ tí ó lé ọgbọ́n wà. bẹ́ẹ̀ ni. And here is the mind which hath wisdom. orí méje nì The òkè ńlá seven méje heads ni are 7 mountains, lórí èyí tí obìnrin náà jókòó. on which the woman seated. ọba méje sì ni wọ́n. orí And there are méje 7 yẹn kings. kí ni wọ́n jẹ́ níbẹ̀ yẹn o. Ọba ọba méje. There are méje. 7 There are 7 kings. kings. ìjọba méje. There are 7 kingdoms. ẹ máa kà á lọ. àwọn márùn ṣubú. àwọn márùn nígbà tí Jòhánù ń kọ̀wé ẹ̀ yìí. While John márùn ẹ̀ was ti writing wó. this, 5 of are them, ìjọba fallen. yẹn ti lọ. àwọn ìjọba tó jẹ gàba lórí Ísírẹ́lì. the kingdom that ẹ gbọ́ mi dáadáa o. dominate over Israel. God here has been talking of world empires that have ruled over Israel as a nation, that has conquered Israel as a John ń nation. sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè tó ti jọba tó ti jẹ gàba lórí Israeli When time comes rí. again, I will remind you biblically, but I can't go to details tonight. A lè máa lọ sí àárín gbùngbùn rẹ̀ ní ìrọ̀lẹ́. Egypt was the first kingdom, the first world empire. Egypt ni alágbára ayé àkọ́kọ́ Thank you. Tó jọba lórí gbogbo ayé. that Tó ruled kó the Egypt world. sí abẹ́. Tó He kó took Israeli sí abẹ́. Israelites captive. Ẹni tó tún tẹ̀lé The second one tó ṣẹ́gun Israeli. that ruled or Ọba overcame Syria. Israel, that is Syrian. Òun ló kó Northern Kingdom tẹ́ bá ti ń ka ìtàn Bíbélì. He took Òun Northern ló kó Syrian Northern captive. Kingdom lọ sí ìgbèkùn. He took them captivity. Ẹ bá yẹn pàdé ní Second Samuel àbí Second Kings particularly chapter 20 Second Kings lẹ́tì máa rí Nínú àwọn ọba Samaria la kọ́kọ́ kó lọ sí ìgbèkùn. Samaria was first Àwọn taken Assyria captive. ló ṣẹ́gun wọn. That is, the Assyrian took them captive. Ó wá kù Judah àti Jerusalem. Then Judah was left in Jerusalem. Babylon wá ṣẹ́gun Judah àti Jerusalem. Babylon now Babylon yẹn overthrown ó tún Judah kó and Jerusalem. Assyria sábẹ́. Then this Babylon came along with Lẹ́nu ọjọ́ Assyria. mẹ́ta yìí níṣẹ́ tí mo ń sọ̀rọ̀ yìí mo gbé wa lọ sínú ìwé Ìsíkẹ́ẹ̀lì nígbà tí mo ṣàlàyé pé Recently, we òun read kó from Ezekiel. igi ó fi Assyria wé igi tó na ẹ̀ka Ethiopia, Assyria àti with Babylonian ní lọ a sínú wood ìdálẹ́. and Babylon. Ọba kẹta The third king lẹ́yìn Babiloni after Babylon, Media àti Media and Persia. ó di mẹ́rin àbí bẹ́ẹ̀ kọ́ mélòó ló dà Egypt Assyria Babiloni Media àti Persia tí a kà níjẹjọ àgbò oníwo méjì ṣe ẹ ti A rántí ram with 2 horns. mo ní ṣe ẹ rántí Do we remember? Media àti Media and Persia. òbúkọ onírun oníwo kan tí ò A he fẹsẹ̀ goat kanlẹ̀ with 1 ọba horn ata nìyẹn that didn't touch the ground. ẹ ti gbàgbé ọba ata nìyẹn ọba Gíríkì tí mo sọ níjẹjọ mo tún tẹnu mọ́ pé ọba The kan Grecian jọba king. níbẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Alexander da That is the Alexander the Great. n ló conquer everybody He gbogbo ayé overcame fi ń sọ èdè everyone. Gíríkì nígbà yẹn. And that was why they The spoke, New they spoke Testament portion of the Greek Bible then. was written in Greek language. Pé So, májẹ̀mú tuntun yìí èdè Greek náà fi ìgbà tí kọ́. Jòhánù ń kọ̀wé yìí lọ́wọ́ When John was writing this, márààrún yẹn ò ṣèjọba mọ́ they were no longer world all the empire first 5 they've ruled and gone. and they can never be world empires again. Wọ́n sì lè jẹ́ adarí ayé mọ́. Nígbà náà ìkan tó ń ṣe àkóso ní Roman empire. The one that was ruling then was Roman. Àwọn ará Róòmù yẹn ló dẹ̀ wó tẹ́ḿpìlì mọ́lẹ̀. And it was this Roman that tread upon the Ìkan temple. bẹ́ẹ̀ There is a one. ìkéje ò tí ì The dé. 7th one is yet to Ó yá come. Bíbélì ló ń kà. Revelation chapter 17. ọba méje sì ni wọ́n. Bẹ́ẹ̀ni àwọn márùn ṣubú. bẹ́ẹ̀ni. ọ̀kan ń bẹ. That is as at now ẹyọ kan ló ń ṣe àkóso One is lọ́wọ́. ruling now. Orúkọ alákòóso nígbà náà ni Roman what? And the Empire. ruling one Bíbélì is sọ̀rọ̀. Roman. 5 are falling, one is, and the other has not yet come. The other one not yet come. ọ̀kan ìyókù kò sì tí ì dé.
nígbà tí ó bá sì dé But when he does come, yóò dúró fún ìgbà kúkúrú. he must remain for a little while. ẹranko tí ó sì ti wà tí kò sì sí The beast who once was and now is not òun náà sì ní ẹ̀kẹjọ. is an eighth king. ó sì ní inú ó sì ti inú àwọn méje náà wá. He belongs to the seven and is going. ṣé ẹ rí gbogbo ohun tó máa mú ẹranko yẹn ṣèjọba? All that will help the kingdom of Agbára that Egypt, beast. agbára Egyptian power, Assyria, Syrian power, agbára Media Persia, the power from agbára Babiloni, the Babylonian agbára power, Media Persia, agbára Gíríkì, the power, agbára the Rome. Grecian power, the Roman power. òun nìkan jọ It will be the ó máa ṣe àkóso lórí ìjọba Rome tí ò tí ì dé. it will Ìkéde ò rule. tí ì dé. And the kingdom of Rome that Orí is yet to ìjọba come. Rome ló ti máa ṣe It will àkóso. rule the Roman Empire. Rome tó ń padà bọ̀ a máa That gbé Rome is the dìde. coming Rome. Rome will be Ọba méje ni resuscitated. mo túmọ̀ débẹ̀ o. I'm trying to give interpretation to that seven Padà kingdoms. sí Rome Revelation chapter 13. Ìyẹn ti yé wa bẹ́ẹ̀ yẹn tí ò bá yé yẹn pàdé mi nínú ẹ̀kọ́ mi. Ẹ ti mọ̀ pé ìjọba márùn-ún ti wó. Ìkan ṣàkóso nígbà tó ń kọ Five has gone. Ìkan ń bọ̀. One is Ìkan yẹn ò tí ì ruling. dé báyìí o. One is yet to come. Ó múra And it's sílẹ̀ even lọ́wọ́lọ́wọ́ yet to báyìí kò come. tí ì He's dé. preparing now. You are reading. ó sì dúró lórí iyanrìn òkun. Bẹ́ẹ̀ ni. mo sì rí ẹranko kan ń ti inú òkun jáde wá. Bẹ́ẹ̀ ni. ó ní orí méje àti ìwo Ẹranko. mẹ́wàá. Ẹ má gbàgbé gbogbo bí a ṣe ń ka bẹ́ẹ̀ni ìbọ̀ gbogbo ìjọba ayé kí lọ Ọlọ́run fi wọ́n wé. All the Ìjọba kingdom of the ẹranko. world Kí lọ Ọlọ́run fi here wọ́n wé. with beasts. ìjọba Ìjọba ẹranko. ẹranko. And I saw a beast coming out of the sea. He had 10 horns and 7 heads, with 10 crowns on his horns. Àwọn ìwo mẹ́wàá 10 horns. ìwo mẹ́wàá yẹn adé mẹ́wàá wà ní kí ni o Orí orí rẹ̀. rẹ̀. 10 crowns upon them. Bíbélì rẹ̀ ń kà. Óyá óyá. àti adé mẹ́wàá lórí àwọn ìwo náà àti lé àwọn orí rẹ̀ náà ní orúkọ ọ̀rọ̀ òdì. And on each head a blasphemous name. Gbogbo àwọn ìjọba mẹ́wàá wá yẹn aṣòdì ni wọ́n. All Kí ni wọ́n máa sọ ọ̀rọ̀ òdì. ọ̀rọ̀ òdì. ẹranko tí mo rí náà Daniel ló wá túmọ̀ rẹ̀ pé Daniel now gave us the meaning ìwo kékeré kan máa jáde láàrin wọn that a lórí little keje. horn will develop. Ìwo kékeré their yẹn máa sọ̀rọ̀ òun ńláńlá. That little horn will be Àwọn speaking great mẹ́wẹ̀ẹ̀wá things. yẹn máa ní inú kan. And those 10 horns Ah, will have wọ́n one ṣubú. mind. They'll be pulled down. Kékeré yẹn ló wá máa gàba lórí everybody. This small Ó máa gbógun one mọ́lẹ̀. will now dominate over there. Ìyẹn kọ́ lẹ̀kọ́ alẹ́ yìí. A That máa is wò. not for today. Ṣùgbọ́n ẹ rí i pé abẹ́ alákòóso orí ìjọba mẹ́wàá yẹn ló máa gbé jáde. Those 10 Ọba mẹ́wàá yẹn ló horns, máa gbé jáde. Orí wọn ló ti máa ṣàkóso lórí ayé. That is, this Tó ti máa little ṣàkóso horn lórí will rule Ísírẹ́lì over gẹ́gẹ́ this bí orílẹ̀ horn. èdè. and will rule on Israel as a nation. You are reading the Bible. ẹranko tí mo rí náà sì dàbí ẹkùn. Ẹ máa gbéde o. And the Ó máa beast túmọ̀ ẹ̀. which I Ó saw máa was túmọ̀ like láìpẹ́. a leopard. Ẹranko náà dàbí kíni o. Leopard. ẹkùn ẹsẹ̀ rẹ̀ sì dàbí ti bíárì. And its feet were like those of a bear. Yes. ẹnu rẹ̀ sì dàbí ti kìnìún. And his mouth like the mouth of a lion. Kìnìún ní Bábélónì. Babylon is lion. A máa kà níbẹ̀ láìpẹ́. Ẹkùn. The leopard. Gíríkì àti ọba Mídíà àti Páṣíà. Greek, Gbogbo agbára wọn Media ló máa and Persia. kúrò ọjọ́ pọ̀. Ẹranko náà. The Ó ní beast. gbogbo àwòmọ́ ní Bábílónì. Gbogbo àwòmọ́ ní Mídíà àti Páṣíà. Gbogbo àwòmọ́ ní Gíríkì ló wà lára rẹ̀. Ẹnu rẹ̀, ẹsẹ̀ rẹ̀. all picture of Greek, Bíbélì lẹ̀ ń Roman kà. Persia, dragoni náà sì fún un lé agbára rẹ̀ Ẹ máa kà ó. And the àti dragon- ìtẹ́ rẹ̀. Ta ló fún ẹranko yẹn ní agbára? dragoni the And Ta the ló fún dragon- ẹranko ní agbára? Dragon. dragoni empower that Ìfihàn beast. yẹn ló fún wọn lé. Dragoni yẹn ni ejò. Láíláí. Tí a ń pè ní. That old serpent called Satan. Ó And the fún dragon ẹranko yẹn ní kíni o. gave him his power That Máa kà á. beast. mo sì rí ọ̀kan nínú and his throne and his great authority. Yes. mo sì rí ọ̀kan nínú àwọn orí rẹ̀ bí ẹni pé a sá a pa Ẹranko yẹn àti ṣá orí rẹ̀ pa. He was a sì bruised, ti wọ ọgbẹ́ àsápa náà Àwa rẹ̀ náà wọ sàn. ọgbẹ́ àṣàpá orí rẹ̀ sàn. and they Gbogbo Ó ayé ti sàn. gbọgbẹ́ rí. wound has been Wọ́n wá healed. gba ìwò. Ìwòsàn. I saw one of his heads as if it had been slain, and his fatal wound was healed. Àwa fún ní
gbogbo ayé sì fi ìyanu tẹ̀lé ẹranko gbogbo náà. ayé ń And the tẹ̀lé whole earth was amazed and followed after the beast. kọ́ bá rírú ìran yìí wà ya wèrè. If you see this time That- Revelation, àti ìrírú ìran yẹn gan tá àwọn oṣù máa jẹ́ ń bí. we mo haven't ti sọ seen ní that. jẹjọ ẹ̀yin onígbàgbọ́ ẹ máa fara balẹ̀. I said it last Ọlọ́run ò week, lè fi hàn believer, yín. God can ẹ reveal fara balẹ̀ ẹ má anything dẹyẹ to sí you. nìyẹn mọ́. Calm down, stop wishing. ẹ lè mọnú Ọlọ́run tẹ́ ẹ bá ti ń mọ́ṣọ́ máa You can't know jẹ́. the mind of God. tó Why dẹ̀ jẹ́ kó wishing? mọ́ṣọ́ máa jẹ́ ni àìlè ìdáríjì ní ẹ̀tanú And that àti ìjà one is ọkàn. unforgiving. o dẹ̀ lè gbádùn ayé tó bá lẹ́tanú. o lè gbádùn ayé. You can't Yàtọ̀ enjoy sọ́run, this world. o lè gbádùn ayé. When you have greed tó ń sọ ni in pé you, ayé rẹ̀ wà lọ́wọ́ ẹnìkan. it means you are saying Ẹnìkan your ló máa life is in determine the hands ayọ̀ of rẹ. someone. That is someone Ṣé èèyàn ló máa controlling determine your ayọ̀ rẹ? life. That someone Ẹ can o, determine your joy. ẹni tó ń bá jàjẹ́ ló máa determine ayọ̀ The rẹ̀. person you are fighting with òun ló máa can determine determine àlàáfíà your joy, your rẹ̀. torí peace. tó bá kiri bá ara rẹ̀ á ti gbé náà inú àti bí Once ọ. you see him, you òun ló look máa at sọ him. ìgbà tó máa láyọ̀ òun ló máa sọ ìgbà tó máa banújẹ́. He will determine when you should be joyful and when you should be sorrowful. Forgive and forget. Dáríjì kò sì gbàgbé. kódà àwọn ọmọ ọlọ́run ń kébò sí ẹ̀ púpọ̀ púpọ̀ lẹ́nu ọjọ́ Children mẹ́ta of ìtòrí God oríṣiríṣi ìwé are nínú emphasizing on wọ́n kàn that máa kébò sí recently. ẹ̀ mi ìpadàbọ̀ Jésù ń súnmọ́lé o And I wọ́n ń kébò said, sí ẹ̀ ṣáá. His coming is wọ́n very ní ọjọ́ near. kan tí mo bá ka délé rí dèbè mẹ́rin orí gbàgbé ẹ̀. There are times I read 5 books and they will be talking about forget about it. Forget it. kí mo ní kó ṣe àwẹ̀ kí mo ní kó ṣe àwẹ̀ mo là fẹ́ lálàkàlà tó bá ti gbàgbé. That is why at times you have bad dreams. in this mi ya ilé ọmọ mi lò nínú ayé búburú yìí In this wicked world ọmọ mi kan ló sọ or evil world, ń sọ fún ìyá ẹ̀ ó one ní of ẹ̀ka my máa child was jọ́sìn ti yín telling ó lọ́lọ́run ti his ká mother, èso yín nígbà tẹ́ ẹ kéré nínú ayé búburú yìí tó ẹ̀ mọ he nǹkan tó said lọ you nínú should ayé just continue serving, worshiping God, that God has Ọlọ́run ti reaped ti ká èso yín ní your kékeré fruit while you are still young. jẹ́ ká ẹ mọ in bá this yé world. jẹ burú tó That one thing inú allows ayé you to know búburú how yìí wicked this world mo is. fẹ́ mú lò bẹ́ẹ̀ pé wọn ò ní In mú this díẹ̀ evil world, pé that wọn ò ní will not be kọlù ọ wounded or they will lójoojúmọ́ not wọ́n máa they mú will ọ not bínú harm you, they will be making you, ìwọ ló máa mú angry. múnú ara rẹ dùn. you just make yourself happy. ìjọba Ọlọ́run The kingdom of God, kì í ṣe kéne jíjẹ jẹ́ not for kì í ṣe eating, bí kò drinking, ṣe òdodo but àlàáfíà àti ayọ̀ nínú kẹ́ni. and joy. ẹni tó bá ń sin Ọlọ́run nínú nǹkan mẹ́ta He yìí that ó serves máa God ní with ìyìn things, lọ́dọ̀ ènìyàn we have ó máa praises jẹ́ among ìtẹ́wọ́gbà men, lọ́dọ̀ and it will Ọlọ́run be acceptable unto the àti Lord. gbé aṣọ òdodo wọ̀ wá. The garment of righteousness is upon us. ayé wa gbọ́dọ̀ gbé òdodo Ọlọ́run yẹn Our jáde. life must reveal Ayé wa that gbọ́dọ̀ righteousness gbé of ayọ̀ God jáde. and must reveal ayé wa joy. gbọ́dọ̀ gbé àlàáfíà Our life jáde. must reveal ó peace. gbọ́dọ̀ máa láyọ̀ We lójoojúmọ́ must be joyful daily, torí kì í ṣe oúnjẹ láyọ̀ rẹ because ọmọ tó bí kọ́ láyọ̀ rẹ food is not your joy. Dúkìá kọ́ la Neither ayọ̀ your rẹ. children are your joy. ìjọba tó wà lóde kọ́ láyọ̀ rẹ The present government are not your joy. bí ẹnìkan tẹ ọmọlẹ kò lè báyọ̀ ẹ jẹ́ Someone step on you cannot ruin your àbó lè joy. báyọ̀ ẹ jẹ́ Or can he? wọ́n gbaṣẹ́ lọ́wọ́ rẹ kò lè báyọ̀ ẹ Your jẹ́ job is taken away, Ó dẹ̀ gbọ́dọ̀ cannot bá ruin yọ your ẹ joy jẹ́. and must not. gbọ́dọ̀ báyọ̀ ẹ jẹ́ Must not ruin pẹ́ẹ́nìkan your kú kò joy. gbọ́dọ̀ báyọ̀ ẹ Someone jẹ́ die must not stop your joy. àlàáfíà àlàáfíà pẹ̀lú Ọlọ́run Peace with God. àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo Peace with all men. àlàáfíà pẹ̀lú kárímọ́pé Peace with all men. peace with men peace with God peace with men Àlàáfíà pẹ̀lú Ọlọ́run pẹ̀lú gbogbo kàtí ènìyàn. Jésù mú wa nù. That was what Jesus brought to ẹ̀bẹ̀ us. tó bẹ̀ ìgbà ló máa tẹ̀síwájú you can't prosper without peace A lè You tẹ̀síwájú. can't make it A lè without ṣàṣeyọrí láìsí àlàáfíà. wholeness peace will give you sound head. Pé àlàáfíà á fún wa ní ìlera pípé. tọkàn ẹ rí i pé ẹ jẹ́ ká rántí ìgbà tí gbogbo wa gba Jésù ọ̀pọ̀ wa lè má máa sùn remember at least mo nínú ìrí ní ìgbàlá nígbà bá ti when wà we fún accept Christ. ẹlòmíì tí ò lè sùn jọ́tà bá ti wàásù sí Some àásù people who lọ are unable to sleep the day you accept Christ, you just Àti dáàdì sleep máa away, gba slept Jésù. away. tó tó kọ ẹ̀ wá bá mi nílé ṣàǹbí When my father accepted Christ, nínú pákó lọ́wọ́ tí mo mú wá ọ́fíìsì mi tí mo mínísítà In sí tó our jẹ́wọ́ church, Jésù he ó confessed padà Christ. lọlé lọ múra wá He went back home. ó to lóun prepare. tí sùn báyìí rí He said, I've never slept like this ó before. sùn He slept. ó sùn ara rẹ̀ balẹ̀ Slept comfortably. ní Peter He said, Peter, ń sùn báyìí rí láyé he said, òun. I've never slept like this ní in my ìjọ tọrọ ẹ life. ti bẹ̀rẹ̀ òun sùn ó ní wọ́n lóun tọ̀ ó lóun tọ̀ ó lóun fẹ́ lọ múra wá
Olúwa wa lo àkókò díẹ̀ ń bí. He went back home Ọ̀tún tó dàn to kò fẹ́ prepare kúrò. that he want to spend some time Ìyàwó there. Iron Lady ló ti sọ́nà. When he got there, he decided to remain Ó wá with bá it, wa and lo bí his ọjọ́ wife méjì now bẹ́ẹ̀ náà ń sent him. ṣe God. ìsọjí ẹ̀rọ̀lẹ́ èyí ìsọjí yẹn Then ló we lọ were gbàgbọ́. making evening Ẹ̀rí pé crusade. ọ̀rọ̀ wa tí ò sùn tẹ bá ti gba Jésù kí lẹ máa ṣe lọ́jọ́ It means when you have Yeah. sleeplessness, Tọ́kẹ̀ ẹ̀ bá once you balẹ̀ kí ló accept máa ṣe wàá Christ, sùn just live peacefully. wàá sùn kọ́ọ̀bà ti sùn wàhálà wá o If you are unable to sleep, wàhálà wá o bẹ́ẹ̀ náà ti rà there rẹ is o. problem. You better beg God. Ẹ máa ràn wá lọ́wọ́ o. The Holy Spirit help us. Mo lẹ́ máa ràn wá lọ́wọ́ o. The Holy Spirit help us. Aṣá orí yẹn ni ọgbẹ́ Bíbélì lẹ̀ ń That head was wounded. Yes. Ó yá. mo sì rí ọ̀kan nínú àwọn orí rẹ̀ bí ẹni pé a sá a pa Bẹ́ẹ̀ ni. a sì ti wo ọgbẹ́ àsápa rẹ̀ náà sàn Awọ ọgbẹ́ àṣàpá yẹn sàn. gbogbo ayé sì fi ìyanu tẹ̀lé ẹranko Gbogbo náà ayé ń tẹ̀lé ẹranko náà lẹ́yìn. wọ́n sì forí balẹ̀ fún dírágónì náà Wọ́n ń forí balẹ̀ fún dírágónì náà. nítorí ó ti fún ẹranko náà ní ọlá Ẹ máa gbọ́ o. Dírágónì This dragon, ó fi agbára fún ẹranko. he gave power to Ó that fi beast, ọlá fún ẹranko. and give honor to Kódà him. ó gbé àga rẹ̀. and even he gave Kẹ́ranko jókòó lórí àga wọn. his Ó own máa lo agbára mi his ṣàyè. throne. They fell down and paid homage to the dragon because he had bestowed on the beast all his dominion and authority. Ẹ̀gbọ́n, all the dragon has given the beast. All. Ẹranko yẹn ènìyàn ni o. Ṣé ẹ ti That mọ̀ pé beast ènìyàn ni? is a human Èṣù being. fún ní gbogbo ọlá. Agbára. Satan gave him Gbogbo all téṣù ní. honor, all power. Gbélé lọ́wọ́. All what Satan had Ìṣàkóso gave unto ayé. that man Èṣù ò ní to ṣàkóso rule ayé yìí. the world. Amen. Is Satan not Àfi ruling ní your kò gba life? Jésù ọjọ́ tí ènìyàn kan á máa ṣàkóso báyìí. You will Gbogbo be ayé á máa ruling. tẹ̀lé You lẹ́yìn. will be ruling Ẹ̀ẹ́dẹ̀ and ní the mọ̀ people pé will jù follow ló ń lo you. èṣù And á even lò. though Satan was Èṣù using gbé wọ̀. it, Ó ro ní gbogbo agbára rẹ̀. he gave him Ó or gbé sínú power àgbo. him totally. Agbára ọ̀gbọ́n ẹ̀ nísàlẹ̀. That is the power of the bottomless pit. Ẹ ṣọ́ra lẹ́yìn ìjọba ayé o. Be Èṣù careful máa rán wọn níṣẹ́ o. on this worldly. Kódà Government. wọ́n ń múra Satan can sílẹ̀ send fún ẹni tó ń bọ̀ yẹn. They were Àwọn preparing ìjọba for òde the òní. coming man. Èṣù ló ń rán wọn The níṣẹ́ sí government wa. of today, Èṣù Satan- tani mo ló rán wọn níṣẹ́. Satan is their Ìlàgbọ́dọ̀ máa master. gbàdúrà fún wọn. That is why we must pray for them. Lórúkọ Jésù kò ní rẹ̀ wá. We will not be tired. Paul kọ́ wa In ká Jesus' wá name. gbàdúrà fún wọn. Ká lè lo ayé Paul wa said ní we should be praying for àlàáfíà them àti that we should ìdákẹ́jẹ́ àti ìwà. So as for us to use our Torí life èṣù ló wọn humbly lágbára. and in peace. Satan so Èṣù ló wọn empowered lágbára. them. He empowered them so Irú much. ìjọba tó kọjá nípínlẹ̀ Ọ̀ṣun yẹn. Like the Èṣù rán níṣẹ́ former kó wá government bá of yí this ọ̀dọ́ state. jẹ́. Gbogbo Satan ẹni mo fi sent sọ, him to ruin the Èṣù rán life sí of àwọn you. ọ̀dọ́ kó wú ọ̀dọ́ mọ́lẹ̀. Satan sent him Ṣé ló to wú ayé you. ọ̀dọ́ mọ́lẹ̀ He pátápátá? ruined majority of their life. Never in our history in this state láàrin àwọn ọ̀dọ́ kó wọnú court Nínú bí àwọn ìtàn ọdún mẹ́jọ ìpínlẹ̀ tó kọjá yìí yìí. káwọn ọ̀dọ́ kó wọnú ẹgbẹ́ òkùnkùn bọ́n ṣe wọ̀ ọ́ níjọba tó kọjá yìí. Ẹgbẹ́ òkùnkùn gbòòrò fọ́nàìtì kíná gborúkọ ẹ̀ yahoo boys kú gbòòrò. Different kind of Àwọn táyà pé ní yahoo boys cultic group. ẹbọ ni wọ́n ń tú. All these so-called Yahoo boys, they are making Ó sacrifice. lè máa bọ̀ ká kọlù ẹ̀. You may be coming and they Ẹ̀jẹ̀ náà just fẹ́ eat lò. you. They are trying to use your blood. Wọ́n á drive mọ́tò pàdé ẹ̀ If you just sódà Drive. ẹ̀jẹ̀ á ta sílẹ̀ àwọn ló máa gbé ẹ lọ so as sọ́sibítù. to face you Wọ́n ti rí nǹkan or tán wá. harm you, they will take you to the hospital. O gbọ́ Once bẹ́ẹ̀ you shed blood, they need blood and they got what they need. Have you ever heard that before? o gbọ́ pé wọ́n lo pátá obìnrin. Have you ever heard of men using ladies' undies before? Tó bá rìn bẹ̀rẹ̀ tó bá dédé wọ́n á dédé ká ọmọ pátá ẹ̀ ni wọ́n fẹ́ bọ́. They will just capture a lady in a closed place. Tó bá dẹ̀ ti bọ́ pátá ẹ̀ wọ́n á máa lọ wọn. And once they take your undies, they Wọ́n ti rí they nǹkan tán run wá. away. They've Kí got ló ṣe what ní they kí ló ṣe need. ní pátá mi. What is happening? Before you are shouting, they've Wọ́n náà escaped. máa yọ̀ lọ lé pé fìlà ló ṣí. Ṣùgbọ́n wọ́n ti mú pátá lọ. Tó o bá jó nígbàgbọ́, wọ́n If ti you are mú not ẹ a lọ. Christian, you've been taken away totally. Ewele. Bẹ́ẹ̀ni. Kò sólùwà ẹranko ńlá. Máa ká lọ àwẹ̀, yes. a
a sì fún un lé ẹnu láti máa sọ ohun ńlá àti ọ̀rọ̀ He òdì. was given the power of speech, uttering boastful and blasphemous words. A sì fi agbára fún un láti ṣe bẹ́ẹ̀ ní oṣù 22. And he was oṣù given mélòó la freedom to fúlágbára láti exert lò. his Padà sórí ẹ̀. authority. Ọdún mélòó nìyẹn? 3.5 years. Ọdún mẹ́ta. 3.5 years. Àbọ̀ ló máa lu agbára yẹn. He will use that power for Bíbélì 3.5 years. Ó sì ya ẹnu rẹ̀ ní ìsọ̀rọ̀ òdì sí Ọlọ́run. And he opened his mouth to speak Aṣọ slanders nígbà against God. A máa bú Ọlọ́run. The desolator will A sọ̀rọ̀ òdì God. sọ́lọ́run. He will blaspheme God. Láti Bí Ísírẹ́lì sọ- ti máa jà nìyí. A sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. He blaspheme God. Ísírẹ́lì ò dẹ̀ fẹ́ kó wọ́n bú Ọlọ́run. And Israelites they didn't want Nǹkan that. tó wọ́n pa Jésù ni ìwọ tí ń ṣe ènìyàn. Ó That was gbéra why rẹ̀. Agbára rẹ̀ ṣe Ọlọ́run. Torí ìgbà tó You bá have ti wọnú against Christ. tẹ́ḿpìlì You that tó are ṣíwọ́ man, ẹbọ, you compare yourself with á God. fi ara rẹ̀ When you pé enter into the temple, Sáyà tẹ́ ń retí èmi he revealed nìyí, himself as the èmi ni Messiah, Ọlọ́run started yín. Messiah, that I am your God. Nǹkan tó pa Jésù sí nìyí. That was the purpose of their So- killing Jesus. Ẹ̀kọ́ ọjọ́ mẹ́jọ á bẹ̀rẹ̀ níbẹ̀. Next week, we start from Ísírẹ́lì àwa bínú. Israelite will be Pé òun ṣe Ọlọ́run. that you are not Pé God. ènìyàn ni You ọ́. are ordinary man. Lábẹ̀rẹ̀ sí ń pa wọ́n. Then we started killing them. Ẹ pàdé mi níjọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Maybe Torí àwẹ̀ la ní lọ́jọ́ mẹ́jọ. we are having fasting and prayer next Ọjọ́ week. mẹ́ẹ̀ẹ́dógún ni ẹ̀kọ́ yẹn. Ṣé sa Ísírẹ́lì? Ọlọ́run wo? Ọlọ́run rèé. That he is A sì God, máa ṣe nǹkan tọ́lọ́run ń ṣe. and he will be doing those things Torí that ẹnìkan ló God ní said, agbára. because someone empowered Ọlọ́run him, dẹ̀ máa gba láàyè torí pé and God will allow him nǹkan tẹ̀sí lòun fẹ́ jẹ́. what Satan wants to become. Ọdún méje yẹn ló máa jẹ láyé. He will do Yóò that. gbé That's ìtẹ́ mi the ga idea. ju ọ̀gá ògo. I will Èmi set yóò my jókòó throne lérí upon ìjọ God, ènìyàn. and I will sit Ẹ upon ní the kingdom sinimá of nígbà yẹn God. lórúkọ Jésù. May you not be Amen. there. Orí ènìyàn dé sùn máa jókòó lé. Satan will sit upon men. Ọlọ́run àgbà láàyè. 7 years àgbà láàyè. Ọdún méje náà fi fàyè gbà. Àwòrán rẹ̀ máa kà á. His image. Máa kà á. Ẹ̀ka tán. A sì- Ó sì ya ẹnu rẹ̀ ní ọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Yes. And he opened his mouth to speak slanders Láti against sọ ọ̀rọ̀ God, òdì sí orúkọ rẹ̀ blaspheming his name àti sí àgọ́ rẹ̀ and his abode. Kò síbi àti tí sí wọ́n àwọn kàn. tí ń gbé ọ̀run. Even Títí tí those àwọn tó who ń gbé live ọ̀run in á kú àwọn tó ń heaven. gbé ọ̀run. He will blaspheme those living in heaven. You are reading. A sì fi fún un láti máa bá àwọn ènìyàn mímọ́ jagun He was further permitted to wage war on God's holy people àti láti ṣẹ́gun wọn. and to overcome Èèyàn them. mímọ́ níbẹ̀ yẹn kì í ṣe ìjọ. The holy people Israeli. there Kí ni are mo not pè wọ́n? sure. The Israel. Israelites. Máa kà á. A sì fi agbára fún un lórí gbogbo ẹ̀yà àti ènìyàn àti èdè Lórí gbogbo orílẹ̀. ẹ̀yà àti No ènìyàn tribe, àti èdè. And power was given him to extend his authority over every tribe and people and tongue and nation. Asọ̀nìdàkúrò rẹ̀ ń wò yẹn o. Yes. That is the Gbogbo àwọn tí ń gbé desolator. orí ilẹ̀ ayé yóò sì máa sìn ín. And all the inhabitants of the earth will fall down in adoration and pay him Tó homage. bá ti jọ́sìn lónìí. You don't worship God Tí today. ẹ̀mí asọ̀nìdàkúrò bá ti bá ọkọ̀ In wọlé the spirit of lónìí. desolator, Dandan ni o is máa jọ́sìn. your companion, you O must gbọ́dọ̀ worship. jọ́sìn sẹ́nìkan. You will have to worship someone. Kò ṣeé ṣe kó má jọ́sìn. You cannot, but do Nínú kó it. jọ́sìn sí Jésù. Either you worship Kó Christ jọ́sìn sẹ́ranko. or you worship Tó the bá ti beast. bá jọ́sìn lónìí kó rúbọ If you are lónìí. not worshiping with Wàá us rúbọ sí today, ẹranko tó you ń bọ̀. will offer Bíbélì sacrifice nìkan. to that beast later. Olúkúlùkù ẹni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyọ̀dún àgùntàn tí a Mo ti gbà pa pé láti òfin gba ìpilẹ̀ṣẹ̀ Jésù ayé. wọlé pẹ̀lú ìwé yìí. Ẹni tí Everyone. ò bá ti rí gbàlà, ó máa jọ́sìn sí. Whose name has Anyone not been that is not recorded saved in the book of life of the worship that Lamb man. that was slain in that Jésù ní sacrifice. ẹ̀yin Jesus ọmọ mi said, tó lọ kéde You ẹ máa yọ̀. children, Kò ń rejoice. ṣe torí pé ẹ̀mí èṣù tẹríba fún None yín. that the evil Torí spirit a bow ti down for korúkọ you, yín sínú kíni o. but that your name is Ìyọ̀dún written àgùntàn. Bíbélì rẹ̀ in the nǹkan. book of the Lamb. Bí ẹnikẹ́ni bá lé etí kí ó gbọ́. If anyone is able to hear, let him listen. Bí ẹnikẹ́ni bá ń fẹ́ kí á di ẹni ìgbèkùn, ìgbèkùn ni yóò lọ. Whoever leads into captivity will himself go into captivity. Bí ẹnikẹ́ni bá ń fẹ́ kí á fi idà pa ẹni, idà lẹ́ ò fi pa òun náà. If anyone slakes with the sword must he be À ń slain. pòwe lórí asọ̀nìdàkúrò tó fẹ́ kó ní sí ìgbèkùn. Òun gan lọ ìgbèkùn. That is Ó the máa fi desolator dàpá ní, that is ìdàlá taking máa men fi bá. captive, will be going to captivity, is killing people with Òfin yẹn sword, dẹ̀ will be dúró killed by dọ̀la. sword, and that law remain forever. La ṣe ni kó gba Jésù.
That is why we are tó bá ló wà saying nínú lára ara ni ọ́. if you want to oppress people, then you'll be bó bá oppressed. fẹ̀tánú bá níjà ò ní láyọ̀. You are bó dealing bá ní with people kéènìyàn kan kú aggressively, ìyà ló máa kú. then you want to la kill ṣe ń sọ people, fún then you will yín die ilé ìwòsàn tẹ́ ń miserably. lọ àtàwọn aládùúgbò àti èyí That káàkiri. is why we are telling you, going ètò àdúrà tí to wọ́n ń ṣe ènìyàn ni wọ́n ń pa o. ènìyàn ni wọ́n ń gbógun tì o kí ni mo all wí. these false prophets, they kill people, Tani mo ní they wọ́n ń wage war gbógun against tì? people. tòtò bá ti ní kéènìyàn kan kú wà You are kú. saying someone should die, tó bá ti ní kéènìyàn kan lọ sí then you ìgbè may kú likely lọ ìgbè. die. tó bá ti ní káfẹ́ dà pa ẹni ìdáná máa fẹ́ pa You o. want someone to kò be sí ìkẹtẹ́ ìṣẹ̀lẹ̀ killed. ìṣesí ọláyé kó jẹ́ pé ikú ẹ̀ ló àmà wa. Whatever man did unto Abẹ́ you, ọ̀run, for you to be òun looking for his death, bíbélì lẹ̀ ń kà. it's wrong. níyìn ni sùúrù àti ìgbàgbọ́ àwọn ènìyàn mímọ́ gbé wà. Herein is the call for the patience and the faith and fidelity of the saints, God's people. mo sì rí ẹranko mìíràn gòkè sùúrù wa nígbà tán bá ń ju wa lára When we tán have bá been ń jẹ wá oppressed, níyà when we are kí a being má tortured, gbẹ̀san for us pé not to take a ní ọlọ́run vengeance, that we àwọn have tó ń God. fẹ́ dà á pa wá yẹn ọlọ́run máa dá wọn Those who lẹ́jọ́ are killing sùúrù us, wa God will judge ìrètí them. wa nìyẹn. Judge them. bẹ́ẹ̀ That's ni our kì í ṣe ọ́ hope. níkà Patience. ọlọ́run máa san Someone wicked you, ẹni bá God tilẹ̀kùn will mọ́ pay. ọlọ́run ló máa tilẹ̀kùn. Anyone that shut door against Sùúrù you, wa God will shut door against such people. Ìrètí wa That's our hope and a our ní patience. ìrètí sọ bẹ́ẹ̀ mo We ní have ìrètí hope. mo ní Tell ìrètí yourself, Yóò. I'm hopeful. mo ní ìrètí. mo ní olùgbèjà àbọ̀dọ̀hùn nígbẹ̀sán mo ní ọlọ́run I ẹ̀san have God, God, vengeance ta ni mo ní God, o ọlọ́run ẹ̀san. God of God is vengeance. the avenger. máa kà lọ. mo sì rí ẹranko mìíràn gòkè láti inú ilẹ̀ wá. And I saw another beast rising up out of the land itself. ó sì ní ìwo méjì He bí had two ọ̀dọ́ àgùntàn. horns. He had two horns like a lamb. mínísítà ó sì ń ẹ̀mí. sọ̀rọ̀ bíi dragoni. And he spoke, roared like a dragon. ó sì ń lo gbogbo agbára ẹranko ìkíní níwájú rẹ̀. ẹranko He kejì exerts yìí all the power, ó ń lo right? agbára ẹranko kẹ́ni. The second beast is Yes. using the power of the first ó sì beast. mú ilẹ̀ ayé àti àwọn tí ń gbé inú rẹ̀ foríbalẹ̀ fún ẹranko iṣẹ́ ìránṣẹ́ ìkíní. tiẹ̀ òun ni prophet òun ni evangelist. He is the ló máa prophet máa for mú this àwọn first èèyàn beast. tẹríba fún It make people desolator. to bow down a for this compel desolator. gbogbo èèyàn kan tẹríba He will fún. compel them bow down for that being. òun ni wòlíì rẹ̀. He is the prophet. kí ni mo pè é. It's the prophet. ẹ o The Be prophet. the prophet. ẹni tí ó bá fẹ́ gbà by force àgbàgbà. Anyone that òun ló máa mú gbogbo ayé máa to kà. put stubborn. And causes the earth and those who dwell upon it to exalt and deify the first bí beast. ẹ rí olúwa rẹ̀ olùgbàlà There rẹ̀ is a savior. ọlọ́run He is rẹ̀ God. àtúrọ̀ ọlọ́run mi tó tún dáa jù yìí Have you lọ. ever seen any other God better than this? ó yá ó sì ń ṣe ohun ìyanu ńlá. And he Òun ló máa performs máa- great òun ló máa máa lo signs, mírèkù. startling ẹ lè mọ̀ pé miracles. kí la yé ń wá. miracle. lónìí bẹ́ẹ̀ mo fẹ́ gbàlà People are mọ́ looking for ìyanu ni. miracle today. ìyanu ni. Just signs. àwa máa and pọ̀ sí wonders. tí ìkẹyìn ọjọ́ bá ń dé. He will be multiplying at this tó dàda last ayé a máa day. yá dè lẹ́yìn eléṣù bíbélì rẹ̀. Even àní making tí ó fi fire. àní tí ó fi ń mú iná sọ̀kalẹ̀ láti ọ̀run wá sí ilẹ̀ ayé Even níwájú making àwọn ẹni bá ènìyàn. ní kí iná fall from sọ̀kalẹ̀ the lójú sky. èèyàn tó dúró báyìí pé iná some sọ the earth, ṣáyé ò ní from bẹ́ẹ̀ the níbẹ̀. earth. Won't people afraid of yóò him? The people will be afraid. Or they fear him. amúfọ́tò ẹranko àkọ́kọ́ anìkẹ́ gbèsílẹ̀ yìí Image of the first kílẹ̀ ní being. tẹ bá ti nú You keep it into ẹ your, sọ̀rọ̀ in your ẹnu fọ́tò yẹn house. báyìí Whatever you tẹ́tẹ́ need, bá ń wá ẹ̀rì gbà. just ask from that image. òun la ṣe ń kìlọ̀ fún yín That is why lónìí you are being warned. pé ìgbàgbọ́ tó gbàgbọ́ ẹ̀ bá ti jẹ́ pàgbà àfojúrí òun ṣe é rí pé òróró If gbalẹ̀ ayé your kan faith is kí on àwọn ṣe physical gbalẹ̀ ayé things. kan báyìí kódà fọ́tò minister of God tún máa gbalẹ̀ ayé kan báyìí tó yẹ pé Even very soon you ó yá see the picture ẹ of fọwọ́ lu fọ́tò yẹn kí men ló of kù ṣẹlẹ̀. God. Just hit Ìdáyé that lọ nìyí. piece or image. So Then miracle wonders will fọ́tò happen. aṣòdì a máa ṣe miracle. The image of that Onira. Antichrist will be performing wonders. tí gómìnà mẹ́tì nípínlẹ̀ Ọ̀ṣun bẹ́ẹ̀ wọ́n ti Arẹ́gbẹ́ kó We have another wọ́n ti gbé government fọ́tò ẹ̀ sí state. wọ́n ti yọ And ti Jonathan kúrò The ti picture Buhari ló wà ń bẹ́ has been tí Buhari bá replaced. kó bẹ́ẹ̀ gbogbo ọ́fíìsì sì náà máa gbé sí All wọ́n á kọ̀ǹpẹ́ẹ̀lì yín kẹ́gbẹ́ State, fọ́tò yẹn sínú local, ilé yín that Photo is yẹn will wà be nílé compelled to put that àwọn tó bá wà nílé the ayé image nígbà of yẹn that man in ẹ̀ your ní home. sí níbi In your nígbà yẹn o home. amen. May you not tẹ́ be bá gbé here fọ́tò yẹn there. sí ẹ kàn fọwọ́ kan The ìyanu picture ṣẹlẹ̀
Once And you go just by touch Jesus, it, okay, by Maba signs Olivi. and wonders. You know, many Just people for they said they showed you you. to accept Christ for that last day, not to meet you here. I don't know anyone Bíbélì rẹ̀ ń kà. will not follow this man. ó sì ń tan àwọn tí ń gbé orí ilẹ̀ ayé jẹ. And because of the signs, miracles which he is allowed to perform in the presence of the beast, he deceived those who inhabit the earth. Máàkà. ó sì ń tan àwọn tí ń gbé orí ilẹ̀ ayé jẹ nípa àwọn ohun ìyanu tí a fi fún un láti ṣe níwájú ẹranko náà. Ìyanu yẹn ló máa fi tán gbogbo He will ènìyàn. deceive many. ó ń wí with fún signs àwọn tí and ń gbé wonders. orí ilẹ̀ ayé láti yá àwòrán fún ẹranko náà tí ó ti Commanding them. gba ọgbẹ́ idà tí ó sì yè. Commanding them to erect a statue, an image in the likeness of the beast, who was wounded by the small sword and still lived. Jẹ́ kí n summarize gbogbo ọ̀rọ̀ mi, gbogbo tó wà nínú ẹ̀kọ́ yẹn ni mo ti ṣàlàyé yẹn, ṣùgbọ́n màá wá kà sí wa báyìí. All we have there. Kí n parí ẹ̀kọ́. Let me round up. Ẹ pàdé mi níjọ́ mẹ́ẹ̀ẹ́dógún lágbára Ọlọ́run. An emperor over the world, that is number 1, number 2A. Jẹ́ kí n bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀. Ẹni yìí ni Kristi tí àwọn Júù ń fẹ́. Èmi wá lórúkọ bàbá mi, ẹ̀yin ò gbà mí, Jòhánù orí karùn-ún 43. Ẹnìkan ń bọ̀ ní orúkọ ara rẹ̀, òun ni ẹ ó Came in the gbà. name of my father, you didn't accept me. Someone is coming in his own name and you will accept this man. Ẹ sáré kà jáde. èmi wálé orúkọ bàbá mi ẹ̀yin kò sì gbà mí. bí ẹlòmíràn bá wálé orúkọ ara rẹ̀ òun lé ẹ̀yin ó gbà. Ẹni tó máa jẹ́ alákòóso gbogbo ayé yìí, aṣá orí rẹ̀ lọ́gbẹ́, awọ orí rẹ̀ sàn, ẹranko náà, awọ orí rẹ̀ sàn. Arákùnrin Reverend C.I. Scofield sọ wípé the fragments of the Roman Empire have never ceased to exist as a separate kingdom. The beast, one of his head, as it were wounded to death. Káyọ̀bá mo ti bọ́ sóyìnbó. Ẹranko náà, awọ orí rẹ̀ sàn. Ìyẹn ni pé a mú un padà bọ̀ sípò. Scofield sọ pé díẹ̀díẹ̀ ni ìjọba Rome. Máa kà lọ. Ni ìjọba Rome ti láéláé. Ìtumọ̀ ẹ̀ ni pé ìjọba Róòmù láláì ò fi kúrò Kò nínú tán nínú ayé. ayé. Kò tí ì kúrò nínú kí ni mo pè é. Kò tí ì kúrò nínú ayé. Ẹ wà padà sí Dáníẹ́lì orí kejì ẹ̀ rí orí wúrà títí débi ẹsẹ̀ irin tó dàpọ̀ mọ́ amọ̀. Ìka ẹsẹ̀ tó dàpọ̀ mọ́ amọ̀ yóò dàpọ̀ mọ́ àwọn ènìyàn ayé. The feet, So the fingers ìjọba of the feet that Róòmù meet with people, we ó meet with ti the people dàpọ̀ of mọ́ God. ìjọba ayé It means òkú òun the ayé kingdom of dèsè. Roman is mingled with the whole world. It's still Ẹnu remaining tí in ò the sí world. láyé lónìí ni pé The only thing that is ìjọba not Róòmù gẹ́gẹ́ bí alákòóso sí lórí ayé that lónìí. is Roman as an empire. Thank is you very not much. in the world today. So ìgbà tá a bá ṣe ìwòsàn fún When he is healed, ni a máa dá agbára ìjọba yẹn padà sórí ayé. then that power will be restored. Ẹni to tó máa this jẹ́ world. alákòóso ìjọba yẹn ní ẹranko And the ruler of that kingdom will tó be máa that beast. tó máa gorí ìjọba tàbí ọba mẹ́wàá orí wọn ló máa gbà ṣe àkóso. He will rule over those. Thank you. Orí ìjọba mẹ́wàá ló máa gbà Those ṣe àkóso ayé. Shout hallelujah. Okay, hallelujah. Wọ́n ní ẹranko náà dàbí ẹkùn, ó dàbí bíárì, bẹ́ẹ̀ ló dàbí kẹ̀nìún. Ẹkùn ìjọba Gíríkì ló dàbí ẹkùn. Dáníẹ́lì orí keje ẹsẹ̀ kẹfà, keje ẹsẹ̀ karùn-ún, orí keje Daniel ẹsẹ̀ chapter kẹrin. 7. Bíbélì ń sọ̀rọ̀. sáàsì kíyèsí Yes. ẹranko mìíràn èkejì ti dàbí ẹranko bíárì ó sì gbé ara rẹ̀ sókè. Bíárì yẹn ní Gíríkì. And behold, another beast, Ẹbẹ̀ láti ẹsẹ̀ kẹrin kẹ́lẹ́ ìkápọ̀ Bábílónì.
ẹranko kìíní dàbí kìnìún kìnìún Bábílónì nìyẹn. ó sì ní ìyẹ́ apá ìdì. ẹsẹ̀ The karùn-ún. first, the Babylonian Empire under Nebuchadnezzar was like a lion and had eagle's wings. ẹsẹ̀ karùn-ún. sáàsì kíyèsí ẹranko mìíràn èkejì tí ó dàbí ẹranko bíárì. And behold, another beast, a second one, the Medo-Persia Empire, Medo-Persia Empire. was like a bear. Bíàní. Yes. ó sì gbé ara rẹ̀ sókè lé apá kan. Number 6 verse 6. Yes. lẹ́yìn èyí mo After rí this, sì kíyèsí I looked and ẹranko mìíràn behold, gẹ́gẹ́ bí ẹkùn. another Grecian Empire of Alexander the Great, like a leopard. tí ó ní ìyẹ́ apá Ó ti tó ìjọba Gíríkì ní abẹ́ Alexander the Great. Òun ló dàbí ẹkùn. Kingdom of Greek under Alexander the Great resembled that leopard. So gbogbo agbára àwọn ìjọba yẹn ló máa wọnú ẹranko tó ń bọ̀ All yìí. those power of that kingdom will Ṣó ti enter yé into wa? that beast. Ojú ẹ̀ dàbí ẹkùn. Ó dàbí bíárì. Ó lẹ́sẹ̀ Like bíárì. lion, Ó ní ẹnu bí ẹnu kẹ́ni o. kìnìún. Gbóló ti máa rí agbára rẹ̀. he has the mouth of lion. Òun the là sword ń of kà yẹn lion. pé èṣù ló máa ro ní kíni o. agbára. What power will he have? Agbára ọ̀run àpáàdì ló máa fi kọ́ wọ́rin wàá ṣèjọba láyé. The spirit Ẹsẹ̀ of ìkejì ẹsẹ̀ kẹrin ìwé ìfihàn orí kẹtàlá. Revelation chapter 13 verse 1 and 2. Kí n máa lọ sáwọn ẹsẹ̀ yòókù torí àkókò mi ti lọ. ẹranko tí mo rí náà sì dàbí ẹkùn. And the beast that I saw resembled a leopard, ẹsẹ̀ rẹ̀ sì dàbí ti bíárì. but his feet was like those of a bear, ẹnu rẹ̀ sì dàbí ti kìnìún. and his mouth was like that of a Ẹsẹ̀ lion. kẹrin wọ́n sì forí balẹ̀ fún dragoni náà nítorí tí ó fún ẹranko náà ní ọlá. They fell down and paid homage to the dragon because he had bestowed on the tó beast ẹ rí i pé all his èṣù ló dominion máa and ró ní authority. kíni o. agbára. we empower this beast. Ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin ìwé ìfihàn táǹkà yẹn kásẹ̀ ìkẹta tí a ti fò kọjá. mo sì rí ọ̀kan nínú àwọn orí rẹ̀ bí ẹni pé a ṣá apá. Ẹ wá bọ́ sí ẹsẹ̀ ìkẹjọ mò ń kánjú. Yes. gbogbo àwọn tí ń gbé orí ilẹ̀ ayé yóò sì máa sìn ín. Ẹsẹ̀ ìkejìlá. ó sì ń lo gbogbo agbára ẹranko ìkíní níwájú rẹ̀. ó sì mú ilẹ̀ ayé àti àwọn tí ń gbé inú rẹ̀ forí balẹ̀ fún ẹranko Gbogbo ìkíní. ayé máa sìn, wọ́n á sìn ẹranko No yẹn. God will serve this Wọ́n á sìn beast. èṣù, wọ́n á Will sìn ẹranko serve yẹn. Satan. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún, ẹsẹ̀ kẹrìndínlógún. a sì fi fún un láti fi ẹ̀mí fún àwòrán ẹranko náà tí kí ó máa sọ̀rọ̀ kí ó sì mú kí a pa gbogbo àwọn tí kò forí balẹ̀ fún àwòrán ẹranko náà. Gbogbo ẹni bá ti forí balẹ̀ fún kí láti máa ṣe wọ́n lábẹ́ ìṣàkóso rẹ̀ Anyone o. that failed to worship him Eh, will o. be killed. So a máa ṣiṣẹ́ ìyanu. He will be performing A wonder, ṣiṣẹ́ ìyanu dáadáa. performing wonder Ibi tí greatly. ó sì máa ní àmì, ó máa ní orúkọ, ó máa ní iye orúkọ. Sign. 16 to 18, yes. ó sì mú gbogbo wọn àti kékeré àti ńlá ọlọ́rọ̀ àti tálákà òmìnira àti ẹrú kí a fi àmì kan fún wọn lé ọwọ́ ọ̀tún wọn tàbí ní iwájú wọn. Àmì ní ọwọ́ sign ọ̀tún in their tàbí right níwájú hand wọn, or in yes. their àti kí forehead. ẹnikẹ́ni má lè rà tàbí kí ó tà bí kò ṣe ẹni tí ó bá ní àmì orúkọ ẹranko Torí náà òun ló máa ní tàbí iye agbára orúkọ lórí rẹ̀. ìjọba ayé, Because he will have alágbára power lórí ọrọ̀ over ajé the ayé. kingdom of the Ẹni tí world ò bá and ti of ní the àmì economy. yìí, Anyone without yálà the sign, níwájú maybe in tàbí ní forehead ọwọ́ ọ̀tún or rẹ̀, in their right kò hand, ní rà, kò ní ṣe will not be kéne. able to buy later. or sell. Ẹ o, kò ní lè tà. tí a bá fẹ́ fún nítumọ̀ ẹ̀mí, Giving it spiritual meaning. gbogbo òun ló máa ṣe àkóso ìrònú àti agbárí ọmọ ènìyàn pátápátá. Which means you'll be ruling or if you have Lójú dominion lójú over our thoughts. tó bá ti jẹ́ pé òòjọ́ sì sọ́lọ́run, jẹ́ pé Today, òun ẹ̀ ṣá, if you don't ó bá worship owó lọ. God, all what you think about Ìjọba is àjùmọ̀ ló money. máa parí ìrìn àjò ẹ̀ sí. Eventually you may end your Ọwọ́ journey ọ̀tún la fi ń ṣiṣẹ́. Antichrist. Iṣẹ́ tó ń Antichrist ṣe tó ò government. bá ti fọwọ́ ṣiṣẹ́ fún Kristi. If you don't work Ìjọba for àṣùwọ̀n God, ọwọ́ maybe you are waiting for the àti agbárí. Antichrist. The right hand and the Wọ́n máa forí forehead. balẹ̀ fún. You Àmì worship wà ní him. orí. The It's sign in the controlling your forehead. intelligence, controlling your brain, controlling your business. A máa darí ọgbọ́n àti ọpọlọ àti Lónìí, gbogbo ọrọ̀ ajé iṣẹ́ tó ẹni ṣe fún bẹ́ẹ̀. ẹ̀mí nìyẹn. That Ṣùgbọ́n is nígbà tó bá spiritual dé meaning. physically, But àmì orí la máa rí, physically, àmì ọwọ́ la you máa rí. see Torí the òun ló sign in the ṣe hand and the darí forehead. ọrọ̀ ajé ayé. So lónìí báyìí,
ó ń yí ìrònú àwọn ọmọ èèyàn padà. Today is Ó ní kálukú changing máa ronú men's ìjọba thought. àrùn kán máa ronú ìrere. For them not to think of gospel. Ṣá máa ṣiṣẹ́ ṣá. Just for them to continue ṣiṣẹ́ fáyé, working. ṣiṣẹ́ fowó, Working ṣiṣẹ́ fowó. for money. No Sabbath, no kò sí No jọ́sìn, kò sí Sunday kankan, ìsinmi, kò no sí àdúrà, service, kò sáyé Bíbélì. no prayer, no Ọpọlọ ẹ̀ Bible nìyẹn. reading. Ó ti gba ọpọlọ, ó ti It gba ìrònú ẹ̀ means wò. it has taken the knowledge or the brain of that person. That is Kí ni mo pè é? Antichrist. Kí ni mo pè é? Bá ti gbọ́ ọpọlọ ẹ̀ tí ò sí kankan tó ń rò, ó It ka has Bíbélì taken your mọ́, brain. ó ronú ọ̀run mọ́. Tó bá ti ṣiṣẹ́, owó ṣá, You owó ṣá, don't read owó ṣá, Bible, you owó don't ṣá, pray. owó ṣá. All you need is money. Ó ti wọnú ìjọba aṣòro. You are already in his kingdom. Àmì iye nọ́mbà yẹn ni 666. níyìn ni ọgbọ́n gbé wà Now, ẹni tí ó bá ní òye kí ó ṣírò iye tí ń bẹ lára ẹranko náà. So kí ó tó dé nínú ayé, even àwọn ọmọ before aṣòdì you come to wọn this ò ka world, Bíbélì mọ́ ò látòní. the children of Wọn Antichrist, ò they are not reading gbàdúrà Bible mọ́ again. o. They don't pray Wọn ò again. ṣiṣẹ́ ìrere They mọ́ are o. not doing Owó, the work owó, of owó. evangelism. Money. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Asọ̀nidahoro nìyẹn o. That is the desolator. Ibi tí mo ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Where tó I Sunday started, bẹ̀rẹ̀ àparí ẹ̀ sí o. there we Ó bá ti have. gba ọpọlọ rẹ Once tó o kà Bíbélì tó o gbàdúrà it takes your tó o brain, jọ́sìn. you can't, you don't read O ò Bible, ní you don't dahoro pray, o. and you don't worship. May you Tó gba not be ọwọ́ rẹ desolated. tó o Taking fọwọ́ your ṣiṣẹ́ hand, fún ìrere mọ́. You are not Tó working gba ẹsẹ̀ for rẹ the gospel tó o fi kéde again. ìrere Taking mọ́. your feet, you are not using that feet for Asọ̀nidahoro gospel again. It means Gbogbo the tá à ń kà desolator is yìí coming. ó máa dé bá Ísírẹ́lì. All we are reading will come upon Israelites. Fún ìjọ tí mò ń wàásù sí lọ́wọ́lọ́wọ́. For the church which I'm preaching Ọlọ́run to ti now, ṣètò. God has made a plan. A ó lọ kọjọ́ ibi ó tó dé. We will be taken away A ó lọ before that kí evil ọjọ́ ibi day. ó tó dé. We will be taken away from Thessalonica that kejì evil ló day. ti ṣàlàyé ẹ̀ pé Second Thessalonians explained that ní ti ìpéjọpọ̀ wa sí ọ̀dọ̀ rẹ̀. of our gathering Olúwa unto máa kó him. wa jọ. He will gather Torí us. Ọlọ́run ò yàn wá sí ìbínú. God has not Ó chosen yàn wá us láti ní to ìgbàlà wrath. nípasẹ̀ He chose us. so ẹni to tó bá see gba salvation Jésù through lónìí him. ìjọba ẹ̀ ò ní bá láyé òun. Anyone that accepts Christ today, Àmì kó gba that Jésù ni government pé will not let him here. òun jọ́sìn o. And the sign that you accept Christ is that you are worshiping him. Òun You rúbọ are making Ọlọ́run rí sacrifice. ọrọ̀ Ọlọ́run rí ọ̀ràn níṣẹ́. You will make yourself Tó available o for bá ti God. sí yẹn, ó Without ti that, wà nínú ìjọba aṣòdì. it means you Ìjọba are already àtàlùmọ́ in ló the wà. Antichrist Torí government. òun ṣòdì sí Kristi. Because Ó ń you are, ṣòdì sí ìrere. you are doing contrary to the Tó bá ti gospel wá of ṣọ́ọ̀ṣì Christ. tá a kéde ìrere tó ní àwọn ọmọ pásítọ̀ You ló come ń to lọ. church, they are talking Aṣòdì about ni ọ́. preaching the gospel. You Kí say ló that ń forí ẹrù? for the teacher, Kí ló ń for fọwọ́ ẹ ṣe? pastor. Àwọn ọmọ What are you aṣòdì. thinking about? What are you using your hand for? Who are Àtúbọ̀ next those week báyìí wà ń lọ kéde. Antichrist? Àwọn tí ò bá ti ṣòdì, wọ́n á bá a jáde. Those who are not Antichrist will follow Àtúbọ̀ us. pàdé to preach àdúrà the o, gospel. àwọn máa ṣòdì We ò ní call wá the o. prayer meeting. The Antichrist children will not Wọ́n come. retí mírèkù o. They are expecting Wọ́n á rí wonder, mírèkù lójú signs and òkú tó ń lọ wonder. owó wà They bẹ́ẹ̀ will o. see it upon those. Kò sún tá à lè ṣe láti lówó. They can do anything to get Kò sún money. tá à lè ṣe láti rí They owó. can do anything to get money. Aṣòdì nìyẹn. Those are the Antichrist children. Kówó ṣáà ti jáde. All Aṣòdì they nìyẹn. need is money. So wọ́n ló máa yára rẹ wò. Ẹ̀mí wo ló ń bá ọ lò lórí? Examine yourself. Which spirit is Sẹ́mi dwelling with Kristi you? ni Is àbẹ́mi it òdì. the spirit of Christ? Olúwa or ẹ̀mí contrary afọ́ndáwóró spirit? má jẹ́ kó wọnú ayé. Oh Lord, prevent Má sì jẹ́ kí n wọnú desolator ìjọba aṣòdì tó ń from bọ̀ entering yìí. into my life and Ẹ jẹ́ ká help me not gbàdúrà to lórúkọ enter into the Jésù Olúwa wa. forthcoming Antichrist government.